ká tanra wa ọ̀rọ̀ Nàìjíríà ó ti dé ibi tí gbogbo wa máa béèrè pé ẹja bọ́lẹ̀ torí ibi tó ń gbé wa lọ yìí a fẹ́ lè mọ ibi tó ń lọ mọ́. Àwọn kan ní àwọn mọ ibi tó ń lọ, kódà wọ́n náwọn ní expert tí wọ́n lè ṣe analysis ẹ̀ pé bó ṣe ń lọ yẹn ó máa lọ níbi tí ó máa tọ́mọ Yorùbá, àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ tí ìran aládé, àwọn kan tẹ̀ ní a ti ń jẹ egungun, àwọn kan ní egungun yẹn ò tí tó torí pé kò tí débi tí ó máa dùn èmi àti yín. Kò wá sí nǹkan tí èèyàn fẹ́ gbà lọ́wọ́ ẹnìkan tí ó gbé ẹsẹ̀ lé in tó jẹ́ nǹkan bábẹ́ tóun náà máa fi mú sílẹ̀. Bí èèyàn bá wo in tán pè ní àwọn ogún, ẹ rí pé àwọn kan á gbẹ́sẹ̀ lógún ológun, wọ́n mọ̀ pé àwọn kọ́ láwọn ní, wọ́n ní ẹ bá wọn tọ́jú ogún yẹn táwọn ọmọ yẹn máa fi dàgbà. Nígbà táwọn ọmọ bá wá dàgbà tán, tán ní ẹ fún wa lógún wa, a fẹ́ gba ogún wa ká lè máa rí lò. Àwọn tó ń lo ogún yẹn, àwọn náà fẹ́ gbé ogún yẹn sílẹ̀ torí wọ́n mọ̀ pé táwọn bá ti gbé ogún yẹn sílẹ̀, in táwọn rí lára ogún yẹn ẹ lè di pé ẹ máa fún wọn bẹ́ẹ̀ ni, kò ní jẹ́ pé àwọn lọ́mọ máa fún yín. Ẹ wá wo gbogbo ilẹ̀ wa, ẹ wo bó ṣe dùn tó ṣe lọ́ràá. Àwọn Chinese wọ́n fún wa ní crumbles, àwọn Britain ní bàbá fún yín níbi èèyàn 10,000 ká fún ní wọn ní visa lọ́dọọdún kó wá kàwé tó kì í ṣọ̀fẹ́. Amẹ́ríkà ní èèyàn péréke lòun fẹ́, kódà bí èèyàn bá fẹ́ lọ African country míì wọ́n á máa béèrè pọ́mọ̀ olúwo nìyẹn bó bá ní Nàìjíríà. Àwa wá ní ṣé bí a ṣe máa bá lọ lélẹ̀, ẹ jẹ́ ń kí ẹ̀yin tí ẹ ti wọlé torí ẹ̀yin èèyàn alálùbáríkà ni à ń bá sọ̀rọ̀. Mo bá Fúlàní sọ̀rọ̀ torí èmi àti Fúlàní kò jẹ́ ká wà nínú yàrá kan náà tí kò bá ń ṣe Britain tó kóró àwa. Ẹ wo bí ṣe ń sọ̀rọ̀ tó dán mọ́rán, ẹ wo orú ọgbọ́n tí Ọlọ́run fún Elédùmarè tó fèmí àtẹ̀yìn. Ó wá kó wa mọ́ àwọn ẹranko, àwọn màálù, àwọn tó dá kankan mọ̀. Àwọn yẹn la wá ń bá fa wàhálà nítorí pé tí a bá bá wọn fà tán délẹ̀, bẹ́ẹ̀ni àti ẹ bá lọ tí a parí ìrìn àjò yìí, ṣẹ̀rí àwọn ọmọ tó ń bọ̀ wá máa fi àdúrà ránṣẹ́ sí wa kí má sàn kan míì. Ìntàgbédání mi ṣe máa ń sọ kò ń ṣeré, ó yàtọ̀ sí Big Brother, ó yàtọ̀ sí movie. In tí ó ní ṣe pẹ̀lú ẹ̀mí ni, tí kò bá ní ṣe pẹ̀lú ẹ̀mí, Fúlàní ò ní lọ ká Ìgbòho mọ́lé kó gba ẹ̀mí kúrò ní ọwọ́ àwọn tó jẹ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀ àti ọ̀rẹ́ ẹ̀. Fúlàní ò ní máa pa wá láti Kwara títí dé ìsàlẹ̀, à lè ṣe tó mú wá lórí ilẹ̀ wa. Ibi tí a ṣe ń sọ fún ẹ̀yin tí ẹ̀ ń takò ìrìn àjò yìí ni pé ẹ mọ̀ ń ta gbé dání. Bí gbogbo wa bá mọ̀ ń ta gbé dání, a máa faraya lójoojúmọ́, inú a máa run wá pé bí a ṣe ń bẹ nínú Nàìjíríà, a stop gbogbo operation tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. A ní jẹ́ kí kankan mí, kí kankan lọ sókè, kí kankan lọ sílẹ̀ until our demands are met. But a ti sọ déré, a tẹ̀ ti sọ di content, a ti sọ di àwàdà, kódà àwọn kan tẹ̀ ti sọ di èké, ẹlòmíì àṣírí ló ń wá. Ìntàgbédání ju gbogbo yẹn lọ torí pé àwọn tó ń bẹ ní òkè lọ́hùn, àwọn mọ̀ pé nígbà tẹ́ bá ti sọ déré, tẹ́ ti sọ dàwàdà, ẹ fẹ́ ìtẹ́fẹ́ gbà wọ́n nìyẹn. Bọ́ tí a bá jọ dìde tán, tí kò ń sọ̀rọ̀ olóyè Ìgbòho nìkan, tí kò ń sọ̀rọ̀ bàbá Kítóyè, tí gbogbo wa bá faraya gidi, àwọn tí wọ́n tó nǹkan, àwọn ọlọ́mọ wa máa bẹ̀ wá pé ìntànà afẹ́ yẹn ó ti kàn wá lọ́wọ́ tán, àmọ́ wọ́n ní sùúrù náà ní gbogbo nǹkan. But èmi á máa ní nígbà míì ìyẹn á máa fi ẹ̀ṣẹ́, ìyẹn á máa fi agídí, ìyẹn á máa fi gbogbo nǹkan tó bá ní lọ́kàn láti gba tó jẹ kó gbà. Torí ẹ̀tọ́ wa náà ni, ilẹ̀ wa kúkú là ń jà fún, àbí wọ́n ń jà fún ilẹ̀ Haúsá, àbí wọ́n ń jà fún ilẹ̀ Ìgbò, ilẹ̀ wa ni. Kò dẹ̀ sẹ́ni tó ní ilẹ̀ yẹn ju àwa náà lọ. Àmọ́ nígbà tá ti sọ déré,
tí gbogbo wa wá ń wò, à ń dúró de ẹni tí ó máa lead. Ẹni tó máa lead kẹ̀rẹ́ wọ́n ti lé síta, wọ́n ní kó má wọlé mọ́ torí kó mọ̀ pé tó bá wà nínú ilé nǹkan á máa lọ ní ibi tó yẹ kó lọ. Àwọn tó jù bẹ́ẹ̀ lọ tó ní agbára tọ́lọ́run fún ní nǹkan, tọ́ba Elédùmarè fún ní àmì, àwọn náà ń bẹ nínú ilé, àmọ́ wọ́n dákẹ́. Àwọn tó ń dúró rẹ̀ tó wà níta pé kó tẹ̀ wọlé náà kí gbogbo àjọ wa fọwọ́ kun. In tí olóyè ṣe, tabaréyàn bíi 10 tó ń ṣe bẹ́ẹ̀ ní continuously láti bí ọdún 5, Nàìjíríà yá ti fọ́. Kò tó ń pè rẹ̀ Britain ni ó ń bákẹ̀ lóòótọ́, a máa mú nǹkan tí a ní lọ́wọ́ láti fi bá wọn jà. Bọ̀ tí gbogbo ìlú bá jáde tán pátá láti Ifẹ̀ dé Ọ̀yọ́ dé Ìjẹ̀bú dé Rẹ́mọ dé Èkìtì Ìkòròdú Ẹ̀pẹ́, tí a dẹ̀ ń bèrè pé ìnira tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà yìí ó gbọ́dọ̀ dópin, ẹ rí pé wọn ò ní lè ṣe tí wọ́n fẹ́ ṣe fún wa. Bọ̀ nígbà táwọn kan bá dìde, ṣe làwọn kan tún jáde pé kí ni problem yín gan, ṣèbọn ọmọ wa ló wà níbẹ̀, ọmọ kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbé lẹ̀kẹ̀ lọ sídìí ẹlòmíì, gbogbo lẹ̀kẹ̀ ló ti já báyìí. Torí pé ilẹ̀kẹ̀ tí a gbé sí díẹ̀ báyìí, àwọn Fúlàní ò jẹ́ kó rí ìjọba yẹn ṣe. Wọ́n dé lọ́wọ́, wọ́n dé lẹ́sẹ̀, wọ́n tún gbé májíìkì dé báyìí. Wọ́n ní tó bá di second term, ìta àrígbà ní first term, a ṣe ní second term. Mo ní ìyẹn náà dá bẹ́ẹ̀, àmọ́ ẹni tí ó ń dúró de ẹni tí kò mọ̀ pé ó ti parí iṣẹ́, torí àwọn Fúlàní ti parí iṣẹ́ wọn, àwa la kàn ń play stupidity pẹ̀lú wọn. Àwọn tí mọbi táwọn ń lọ, bọ̀ àwọ̀ tí mọbi táwọn ń lọ, òun la ṣe tún bá wọn tayò. Torí pé Britain tẹ̀rín yẹn, Maradona tó tó wọn láyé òsì, nígbà tó ti rí pé ó dà ń pé àwọn Yorùbá kan ti ń pariwo, wọ́n pariwo, àwọn ọmọ Odùduwà ti ń dìde, ó dà ń pé làákàyè wọn ti ń ṣí díẹ̀díẹ̀. Britain tí wàá máa wá nísìnyá ni ẹ má ṣe nǹkan kan ju pé a tún lè gbé fún yín gan lẹ́yìn Tinubu. Kò sí ọgbọ́n tí Britain ò lè ṣe láyé yìí. Torí pé bẹ́ẹ̀ ṣe rí Britain yẹn, tá a bá ń rí àwọn tó jẹ́ bíi jìbìtì ayé àtọ̀run, tẹ bá ń gbọ́ India, tẹ bá mọ tó ṣe fún wọn, ẹ máa béèrè pé tó ṣe fáwa yìí ṣó tó ti India, bó ṣe báyé jẹ́ nìyẹn. Mo kí ẹ gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé ní ẹ̀yin ìyá alálùbáríkà, ẹ̀yin tí a jọ ń tẹ̀lé ìrìn àjò náà. Láti ìlú Èkó mo kí Yẹmí Fátókí, láti Miami mo kí ẹ Azeez Badeshere, ní gbogbo London mo kí brother wa Dizzyman 123. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ akọni ilẹ̀ Oòduà tí làákàyè wa ti dìde, àti wá mọ̀ pé àwọn tí wọ́n fẹ́ da ìrìn àjò rú, wọ́n ń bẹ nínú ilé, wọ́n ń bẹ níta, wọ́n ń lò wọ́n nínú ilé, wọ́n ń lò wọ́n níta. Àwọn wo ló ń lò wọ́n? Àwọn tí wọ́n mọ̀ pé bí ọ̀nà àbáyọ bá ti yọ báyìí, àwọn question kan wà tí a tètè ní solution sí. Àtútùdé lálẹ́ yìí o, kí la tún fi bára wa sọ? Ibi tí ẹ̀mí bá gbé wa lọ náà la máa lọ. Máa jẹ́ kẹ́nì kankan sọ fún ẹ pé ọ̀rọ̀ Nàìjíríà máa rí solution. In tí wọ́n sọ fún dádì ẹ nìyẹn, in tó sọ fún mọ́mí ẹ nìyẹn. Mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè. Bàbá, kọ́bẹ̀ Elédùmarè jẹ́ ká rí yín pẹ́pẹ́pẹ́. Kí ọba Elédùmarè jẹ́ kí a máa rí yín, àádẹ́ máa rí yín ní gbogbo ìgbà ni. Bàbá dáadáa, bàbá lálùbáríkà, kéèyàn tó lè dìde kó kọrúwé tó tó yìí, almost 960 pages. Ìyànṣẹ́ wa ń wá òyìnbó kan tó máa wá sọ history kan tí kò sí nílẹ̀ fún wa. Kò sí history kankan tí Britain fi sọ. Bàbá Akíntóyè ti sọ fún wa, ó wà nínú ìwé wọn, kí ẹ má jẹ́ kẹ́nì kankan tún gbé yín ní gógó. Mo kí Daniel Adéyẹmí, mo lọ bẹ́ẹ̀ mo kí Usman Wahab, mo kí Yẹmí Fátókí, mo kí àwa Bọ́lá Ayọ̀adé, mo kí bàbá wa Johnson. Nígbà tí èèyàn nílé iṣẹ́ tó dáa tó wá lọ ń ṣe iṣẹ́ ní London, kódà mo tẹ̀rí brọ́dà mi kan lórí TikTok, ó ní wọ́n ti yọ táàkì tó pọ̀ nínú iṣẹ́ tóun ń ṣe nílùú òyìnbó. Ó ní kódà àwọn ọmọ pọ́líṣì tó ń bẹ ládùúgbò òun, wọ́n ti ń padà lọ sílùú wọn.
ṣé bẹ́ẹ̀ náà ló rí? Ṣé wọn náà lè pagìrì relocate? Ó easy láti relocate fún wọn tó bá ní British passport, American passport, but ìwọ tó ì tí gba ìlú ìwé méjèèjì yẹn àti Canadian passport, because àti rí ọba kan tó lọ renew passport ẹ̀ pé ṣe ń wò ó eléyìí ló dán mọ́rán ju Nàìjíríà lọ, àmọ́ ọ̀nà á jẹ́ kí Nàìjíríà dà, ọba lọ renew passport ìlú míì ọba wọn á dẹ̀ sọ fún ọmọ ìlú ẹ̀ pé gbogbo nǹkan máa dán mọ́rán nínú Nàìjíríà tí wọ́n create fún wa ní 1914 fraudulent amalgamation. Ẹlòmíà tẹ̀ máa béèrè pé bàbá tẹ̀ wá gba ìlú ọ̀hún tẹ̀ ń sọ yìí, ṣé kò ní sí wàhálà ni, ṣé kò ní sí ìyọnu ni, kí ni àwọn challenges tó máa wà níbẹ̀? Irú àwọn tó bá ń béèrè bẹ́ẹ̀, ẹ ti mọ̀ pé self esteem wọ́n ti gbà kúrò lára wọn, àwọn ọ̀tẹ̀ dára wọn mọ̀ pé àwọn gan lè di nǹkan, wọ́n expect pé olóṣèlú ló máa jẹ́ kó di nǹkan. Ṣé mọ̀ pé ní Nàìjíríà tó báyìí tí mọ̀yàmọ̀yàn èèyàn kan ní kọ́lọ́hún fọ̀rún kẹ́, Dangote truck pa, wọ́n ní right láti gbé lọ Amẹ́ríkà pẹ̀lú helicopter pẹ̀lú private jet, wọ́n ní right láti gbé lọ sí ìlú tó bá wù wọ́n, àwọn nídìí láti ṣe máa lọ gba visa, kódà phone call ní alẹ́ ní báyìí tó ní medical problem tó urgent, ẹ bá wa gbé special plane wá tá máa fi gbé lọ, àmọ́ nígbà tó kì í ṣe ọmọ ènìyàn ẹ̀mí jábọ́ lára ẹ̀. Atúrí kan ní Akwa Ibom tí wọ́n lọ ṣe cesarean fún, wọ́n ní for 3 hours kò sí dókítà nílùú tó lómi tó ń pè ní crude oil lọ́nà gbogbo bẹ̀yẹn, for 3 hours. Arábìnrin yẹn ò tẹ̀ wá kú nìkan, ọmọ náà ẹ̀ kú. A rí ìyá wa kan ní Àbújá, ọmọ Oòduà, ọmọ Yorùbá, kò kàn yìí ní Àbújá, ó ń wá 28,000, ó gbé oyún méjì dání sí inú ikùn, lẹ́yìn oṣù 9 wọ́n wá ń dá bírò ní Federal Capital Territory. Arábìnrin kan bá rí, òun bá ṣàbíamọ pé ẹni tó lóyún báyìí kí bó lẹ́ ń lọ́gbọ́n, ó ní wọ́n ní kóun lọ wá medical record kan wá náà ní láti health center, bó bá jẹ́ lóyìnbó ni inú kọ̀ǹpútà lọ ti máa rí gbogbo rẹ́kọ̀dẹ̀ pé káàbọ̀, ṣe dáadáa ló dé, láṣètọ́jú fún. Kàkà bẹ́ẹ̀ yé ni wọ́n tún dùn lọ pé kó lọ sí another health center kó lọ mú medical record ẹ̀ padà wá káwọn ló ṣe ìtọ́jú fún. Nígbà tó débi tó ti fẹ́ gba medical record ẹ̀, bọ́lọ́n bá dé èèyàn á máa ní ta lòun, oyún bá múlẹ̀ kò bá lè lọ́mọ, lọ́ba ní ìyá kò ṣeé ṣe pé ẹ máa padà síbi tí ẹ ti ń lọ yẹn o, bẹ́ẹ̀ ṣe ń lọ báyìí ẹ bímọ ni o. Ó lóhùn ò tẹ̀ múra bímọ wà, nílùú tó lómi tó ní gbogbo nǹkan, àwa ń jẹ́ kí a máa jẹ ìrànmọ́ Oòduà, àwa ìrànmọ́ aládé, àdé jókòó wọ́n máa sọ̀rọ̀ analysis. Ẹ bá lọ sórí gbogbo social media, analysis, Nigeria will be better, Nigeria will be great, Nigeria will work. Ká má fọ̀rọ̀ dùn. Ìyá yìí ní bóun ṣe wà báyìí, bí ẹ bá ta òun kódà àfi tóun bá mówó jáde. Arábìnrin yẹn tún ṣàbíamọ, ó tún rú lọ síbi tó ti máa ra nǹkan lọ́mọdé pé kátẹ̀ jù síbí jù sọ́hún, wọ́n náwó tó pọ̀, wọ́n gbé padà dé hospital yẹn, àmọ́ ọmọ náà ẹ̀ ò bá lọ. Kò wá pọ̀jù àbí 200 million bíyàn 1 million bá ń kú lójoojúmọ́, ìbáwá tó kù a máa struggle, wà á struggle láti jẹun, wà á struggle láti dàgbà, wà á struggle fún gbogbo nǹkan. Tàbá wa ní ó yá o kádìde, àǹfààní hàn àìtí rẹ́dì, à ń dúró de àwọn tí o wá kọ́ sọ àdúrà kalẹ̀ tá máa fi dìde. Nígbà tí ìyá yẹn bá mú wá débì kan, à lọ béèrè lọ́wọ́ àwọn tó dì wá mú pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, mo kí gbogbo àwọn olólùfẹ́ òmìnira tí a ń pè ní self determination. Mo kí bàbá wa Olúdámiláre Adéníyì, mo kí ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí Twitter space Plan B Yorùbá Freedom, mo kí ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa lórí Instagram Peter George Ẹ̀ṣẹ̀gànnì, mo kí bàbá wa Nevin New 71, ẹ tá bá dárúkọ ẹ má fi ṣèbínú,
bẹ́ ṣe wọlé lórí TikTok ẹ double tap. Eléyìí yàtọ̀ sí àwọn nǹkan míì tẹ́ bá ń gbọ́. Bí mo ṣe sọ, platform oríṣiríṣi ló wà. Àwọn platform kan wà èèyàn lè débẹ̀, adult channel ni, in tó máa bá níbẹ̀ ìwọ náà tí mo tó máa bá. Àwọn ibòmíì wà wọ́n máa ń play game ni, in tó bá lọ síbẹ̀ wàá bá níbẹ̀. Àwọn ibòmíì wà oríṣiríṣi, bọ̀ níbí báyìí bí Nàìjíríà tí Britain dá sílẹ̀ bó ṣe máa kúrò nínú ilé ayé wa táà ní máa gbọ́rúkọ yẹn mọ́, òun làwa ń ṣe níbí. Tó bá wá tẹ́ lọ́rùn o lè jókòó kò gbọ́n tá à ń sọ. Tó bá tẹ́ lọ́rùn má wà bí nuisance lórí bíbá ẹ̀ torí a máa kick out ni. Tá bá wá gbàlú yẹn tán, tó bá jẹ́ ọmọ Oòduà nìyẹn, ọmọ Yorùbá ó ní right, but kò ń ṣe gbogbo èèyàn la máa dúró dè pé a fi gba country. Tó tá bá dúró dè gbogbo wa a máa pẹ́ ká tó débi tá à ń lọ. Lẹ́ẹ̀kan sí mo kí emeritus professor fún iṣẹ́ takuntakun tí bàbá yìí ṣe lórí ọ̀rọ̀ kí ilé ayé wa ó lè ní ìtumọ̀. Mo kí bàbá wa Ọláwọyìn Ibrahim, mo kí Prince Oyèlọ́lá, mo kí gbogbo àwọn ọmọ Oòduà nílé lóko, mo kí gbogbo wa pé eléyìí tá a jọ ń bára wa sọ, eléyìí tá à ń béèrè fún, tá à ń kanlẹ̀kùn ẹ̀ lójoojúmọ́. Àwọn kan tẹ́ rò pé kò ní ṣeé ṣe, àwọn kan ní ó máa ṣeé ṣe. Ọ̀nà tó fẹ́ gbà ṣeé ṣe yẹn ni àìtí really fine tune. Olúkálùkù á mú àìdíà wá, kò sá àìdíà tí ó sọnù, gbogbo àìdíà náà ni ó ń ṣiṣẹ́. Kò sí nǹkan méjì náà tá tún fi wá sọ ju pé bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà, bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, bí a ṣe ń sọ̀rọ̀ lójoojúmọ́ tá à ń pera wa ní àkíyèsí pé bí ọ̀rọ̀ ìlú ìṣe rí tí ó bá ń lọ bó ṣe ń lọ yìí, kó má jẹ́ pé gbogbo wa náà la máa fara gbá o. Gbogbo wa lájọ máa fara gbá. Àtèmi, àtẹ̀yin, àtẹni tó nífẹ̀ẹ́ sí, àtẹni tó nífẹ̀ẹ́ sí, gbogbo wa la máa fara gbá. Ọ̀nà tá máa fi wá fara gbá yẹn ó lè yàtọ̀ síra wọn, but in the long run tó bá pẹ́ ju bó ṣe yẹ lọ tí a wá sọ di kò kàn mí, kò ń ṣe problem tèmi, jèbémi ti wà okay, jèbémi tẹ manage, a jẹ́ pé tó bá ti dé kí gbogbo aká fara mọ́. Àti babaláwo ni, àti àfáà ni, àti oníṣègùn ni, àti oníwàásù ni. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ àwa àti àwọn tó ń pè ní Fúlàní, àjọṣe wa kò lè work. Kò sí ọ̀nà àbáyọ kankan torí pé àwọn bàbá ńlá wọn ti sọ fún wọn pé ilẹ̀ tó ń pè ní ilẹ̀ Oòduà yẹn, ilẹ̀ Káàárọ̀ Oòjíire, ilẹ̀ Yorùbá yẹn, àwa náà la ní, ẹ gbọ́dọ̀ gbà wọ́n ti wa. Lákọ̀ọ́kọ́ àwọn ò ní ilẹ̀ kankan torí pé gbogbo alamọbi tí wọ́n ti ṣàn wá, bọ̀ wọ́n ti di egungun tó wà láàrin wa ní gbogbo káàkiri ilẹ̀ Oòduà ní southwest of Nigeria. Wọ́n wà influential lénìí, o lè fọwọ́ tì wọ́n bí ti tẹ́lẹ̀ torí pé tó bá ní o máa fọwọ́ tì Ganduje lénìí nínú Nàìjíríà wà try gan. Ganduje ọmọ Fúlàní ni, ó ṣèjọba ní Kánò fọdún 8. Gbogbo àwọn tó ń pè ní ẹ̀mí àwọn lókè lọ́hùn títí dé Shaitan of Sokoto, ìyẹn devil tó ń bẹ ní Sokoto yẹn tó pè ní Shaitan. Iṣẹ́ tó ń bẹ lára ẹ̀ òun ni pé kó wá gbogbo ọ̀nà pátá tó máa fi destroy in tó ń pè ní lineage wa. Àwọn dẹ̀ mọ̀ tó lè ṣe, but nǹkan kan táwa náà lè ṣe àmọ́, but a ti fi ọmọlúàbí wa a jẹ́ kó pọ̀ dáadáa. Kò ń ṣe pé àgọ̀, kò ń ṣe pé àmọ́ ká lè ṣe, but tó bá pẹ́ ju bó ṣe yẹ lọ
Kwara la ṣe sọ pé wọ́n gbà mọ́ wa lọ́wọ́ tí a dẹ̀ mọ̀ pé iṣẹ́ Britain ni àwọn ló dá gbogbo ẹ̀rú tó fi di pé lénìí wọ́n ń pe ibẹ̀ yẹn ní ilẹ̀ Haúsá. A mọ̀ pé títí dé ilẹ̀ Kogi ilẹ̀ Oòduà ni. And it is time we rise up and claim back our birthright. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Oòduà, mo dúpẹ́ lọ́wọ́ màmá tó bí wa. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn onílàákàyè láti Sierra Leone, Togo, Ghana, káàkiri gbogbo àgbáyé. Ó máa ń yà mí lẹ́nu pé a máa ń bẹ̀rù, ẹ̀rù òdẹ̀ gbọ́dọ̀ máa bà wá níbi tá a dé lénìí. Ọkàn wa gbọ́dọ̀ dúró dáadáa. Gbogbo wa la mọ̀ pé àwọn bàbá wa bí a ti ṣe ń lọ bá wọn tá yọjú sí wọn, gbogbo wọn pátá látòkè délẹ̀ ni wọ́n mọ in tí ó ń ṣe wá. Mo kí Ọlákúnlé. Gbogbo àwọn bàbá wa ló mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Táwọn náà dẹ̀ tètè sọ nísìn pé bí nǹkan ṣe ń lọ yìí, àwọn ọmọ tí ó ń bẹ lẹ́yìn wọn tí a bá rí solution sí ọ̀rọ̀ tó ń bẹ yìí, nǹkan máa bàjẹ́ ju bó ṣe ti bàjẹ́ lọ. Torí nǹkan ti bàjẹ́ already àfi tá bá ń parọ́ fúnra wa. Mo fi àkọlé tèní, mo ní we must not forget that no one wants us to be great. Kò sẹ́ni kankan tó fẹ́ jẹ́ kí a dàgbà ju àwọn lọ gẹ́gẹ́ bí ẹ̀yà kan láyé yìí. Gbogbo ẹ̀yà pátá ló sáré tiwọn. Èyí táwa náà ń ṣe yìí, àwa náà ń gbìyànjú ni. Àwa náà ń sáré ẹ̀ pé kó lè bá rọrùn fún gbogbo wa. Kò kúkú ṣe mí nìkan, kò dẹ̀ ń ṣe ìdílé mi nìkan ló máa gbádùn ẹ̀ nígbà tó bá ṣe ọbẹ̀ yẹn tán. Gbogbo ìdílé kọ̀ọ̀kan, orí kọ̀ọ̀kan, gbogbo orí tó ń bẹ ní gbogbo ilẹ̀ Oòduà, ilẹ̀ Kóòtù Òjíire, ilẹ̀ Yorùbá, ìkìtì, gbogbo apáta la máa ṣe àǹfààní fúnra wa níbẹ̀. Àmọ́ àwọn kan ò fẹ́ jẹ́ kí ẹ rí yẹn ṣe. Òun ni wọ́n ṣe ń dù ú, lọ́ ṣe ń sáré ẹ̀ pé kí ọ̀nà bá jáde. Most of them will become slaves for us. They would have no other choice. And that's why they are doing everything within their power to make sure it will be a very difficult task. Kí ló wà níbẹ̀ tí olóṣèlú sọ fún wa pé in tá ń béèrè fún kò ṣeé gbà? Even though àwọn olóṣèlú mọ the genesis and how Nigeria was created. Wọ́n mọ ìpìlẹ̀ bí wọ́n ṣe dá Nigeria. Mo kí ẹ brother mi, great Yoruba nation. Kí ló wá dé tí wọ́n bá wa sọ̀rọ̀ ẹ lọ máa dìbò, ẹ lọ gbégbá ìbò nínú Nigeria? The politicians do not want the best for us. And they are one of the biggest obstacles that we have. The politicians don't bẹ ní Southwest lẹ́nìí, wọ́n fi gbogbo wa, wọ́n fi wá ta kàlùkàlù, wọ́n fi wá ta
kàlòkàlò. Wọ́n gbé gbogbo wa ní mugun pé òṣèlú ló máa yanjú àṣeyọrí wa lórí ilẹ̀ wa. But yet, wọ́n define it. Torí pé òṣèlú ò fún wa ní identity wa. The current Nigeria kò fún wa ní our true identity. We don't know who we are as we continue to remain in one Nigeria. And the longer we stay in one Nigeria, the more our identity will continue to be shielded away from the truth. The time to dissolve the union is now, in the interest of every single one of us. But they're not going to listen. The politicians will not listen. They are so adamant that whatever it takes, Nigeria operation must continue. And that becomes a battle line between us, the citizens, and the politicians. But Babawa Akitoye is doing everything possibly best to avoid crisis by putting the movement in the hands of non-violent, so that kò ní sí lẹ́yìn ọ̀la tó máa ní bàbá kan tó ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ pẹ̀lú àwọn kan ni wọ́n dá wàhálà sílẹ̀. But it seems that wàhálà tí ó ń bọ̀ apá politicians ò ní lè ka when the Fulani would eventually invade more, using the word bandits, terrorism. These are part of the jihadists. Tẹ́ bá rò pé Fulani that are creating the havoc will stop in the next 10 years while we remain in Nigeria, you better think otherwise. While the politicians continue to pocket millions and billions of naira, according to this man, a senator earned 21 million naira and a professor earned less than 1,634,000. Need Professor Hongba. That is even if they are fully paid. But he went further to say, Odua Nation Stock Exchange will bring prosperity to Africa and the world. But many of you, or many of our parents that invested in the Nigerian Stock Exchange, till date, Elomi dividends OTD paper molowo nínú ilé kò ní value. That is the Nigeria that was created by Britain for us. But many Nigerians are still also hoping by fraudulent way, by cunning way, that we keep Nigeria so that they can enrich themselves. Because a proper system will favor us to start with. And it don't complain in the UK that when your tax, that tax is used to look after the English people. And to get English at our foreigners from the UK that have the legal right to live there. When we have a full independent country, taxes
that will come to our government would also be used to look after the widows, so that the Itewa America need láti máa send owó sí any one of us nílé láti máa fi tọ́jú àwọn arúgbó wa. Àwa tá wà ní UK ò ní láti máa sọ fún ẹni tí ó wà nílé pé a máa send owó rẹ̀ sí ẹ, because I don't think we are doing that in reverse. Yàtọ̀ sáwọn tó ń kówó jẹ tó ń send owó sí abroad fún àwọn ọmọ wọn láti máa ṣègbádùn. Happy Sunday, and it is the last one. Kato wọnú Monday, ọjọ́ Ajé. Don't be a fool anymore. Being a fool means that you just want to be a fool. Kò sẹ́ni kankan tó jẹ́ ọ̀dẹ̀. Gbogbo wa la mọ̀ pé Britain created this fake union and establish it for one purpose, so that ní gbọ́ra wa yé lákọ̀ọ́kọ́. Tá bá dẹ̀ ti gbọ́ra wa yé, a lot will continue to happen. Mo kí Omitav Couture for making sure that we have outfit that blends as Omo Kóòtù Òjíire. Mo kí Baba Moses Olaniran, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní different part of the globe. Yakubu Kolawole Ekale, mo kí ní Agége. Èmi àtolóyè bá àwọn kan sọ̀rọ̀ ní Lagos Island as many continue to engage in a non-violent meeting ìpàdé láti máa sọ fúnra wọn pé àwa ń ṣe Yorùbá nation and we are not terrorists. Mo kí àwọn tó ń ṣe ìpàdé ní Badagry lánàá, gẹ́gẹ́ bí a ti ṣe rí àtẹ̀jíṣẹ́ láti ọ̀dọ̀ àwọn YSDM tí bàbá wa the deputy George Akínọlá àti Yonkan secretary àti gbogbo àwọn tí wọ́n gbà wọ́n lálejò nílùú Badagry lánàá. Do not be afraid pé kẹ́ pera yín jọ, kẹ́ jókòó àlàáfíà, and we continue to engage. Nobody has the right láti threaten anyone pé ó ń pè, ó ń béèrè fún right ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Let us continue in every way and manner. Mo kí bàbá wa Sunday Àyìnà lórí TikTok àti gbogbo ẹni tí darapọ̀ mọ́ wa. Ìpàdé lọ lánàá gẹ́gẹ́ bí mo ti ṣe sọ nílùú Badagry. Mo kí àwọn tí wọ́n gbà wọ́n lálejò, a kí gbogbo àwọn baálẹ̀ bẹ̀. Britain created this union for their own benefit and aftermath, and the alternative is for us to exit the union. Ẹ ṣé gan ni bí ẹ ṣe ń fi kọ́mẹ́ǹtì yìí sórí TikTok. Baba Moses Olaniran says, true talk, Olayomi ẹ kú iṣẹ́ o. Yoruba nation is our goal and it is a task that must be done and will be achieved. Mo kí ìlànà UK, mo kí ìlànà ti US, mo kí gbogbo àwọn tó jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò láti Àmọ̀tẹ́kùn títí dé OPC, títí dé gbogbo àwọn tí a ń pè ní hunters, àwọn tí wọ́n jẹ́ security tí wọ́n ń ṣàìsùn, gbogbo àwọn lọ́dẹ, gbogbo wọn pátá ni a kí. A kí gbogbo organization tó link mọ́ movement yìí, no matter how big or small. Gbogbo ala ní role láti máa sọ fún àwọn èèyàn wa nísìn pé àwọn tó ń pè fún election, it is their fundamental right. But that right has not helped us in the last 26 years. Tí wọ́n náà ti ń ṣe democracy láti 1999 after tí Fúlàní tó pa ìkan náà ọmọ wa MK Abiola sí Abuja tán ló mu tíì títí yẹn gba ẹ̀mí kúrò lára ẹ̀. A wá ń sọ fún gbogbo ara wa lénìí
ká má tún jẹ́ kí wọ́n gbé wa ní gógó. A dissolution can happen, and it can be done in less than 1 year. Even a referendum can be called, even though báwọn kan sọ pé, do we really need a referendum? When this union was a forced union on us. Lẹ́ẹ̀kan sí, mo kí àwọn tó tún ṣèpàdé ní Ìjẹ̀bú lánàá. A lot of engagement is happening. Do not be left behind and say, àmọ́ kankan nípa ẹ̀ pé nǹkan báyìí lọ. It's because you don't want to be involved. I know the world is big and you can be easily diverted from the reality. You cannot solve the problem of Nigeria, but we can resolve our problems as a country in our own independent Oduduwa kingdom, Oduduwa nation, Yoruba nation, as against the fraudulent Nigeria that Britain created. Bó bá tẹ̀ gbé ní UK rí, tó gbé l'America rí. We have now seen evidence-based that these countries do not welcome every one of us. Kò ṣe pé a kì í ṣèyàn dáadáa. But that brand that you call Nigeria has had a big impact in our own identity. We will continue to engage the international community. Òun lẹ ń wò yẹn ìpàdé tó lọ ní Ìjẹ̀bú lánàá, Yoruba Nation Freedom, Akiyawa Ajé Olókun, as a meeting was held in Ogun State regarding the Oodua Nation movement. Everybody must play a vital role. Eléyìí ṣẹlẹ̀ ní Adó-Odò-Ọ̀tà ní Ogun State. Yoruba Nation meeting at Adó-Odò-Ọ̀tà. We can see that our life, the word our life, L-I-F-E, Lima, India, Freddie Echo, is currently stuck in this contraction known as Nigeria. In the interest of millions of our people now, it is time to end it peacefully. Ó sì ṣe end peacefully tí ìjọba Tinubu bá fẹ́ end it in a peaceful way, according to Professor Adebanji Akitoye. Àdìtú ọ̀rọ̀ Elédùmarè, mo kí ẹ ní gbogbo Ghana, mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ń bẹ ní Arab country, tí ẹ ń bẹ ní Sierra Leone, Ivory Coast, gbogbo ẹ̀yin tí ẹ ń bẹ ní Benin Republic. A dúpẹ́ lọ́wọ́ Patrick Stallon tó fún bàbá wa Ìgbòho láyè to remain in Benin Republic for his own protection, because àwọn tó fẹ́ mú ẹ̀mí ẹ̀ tó ń ṣeré torí kò sẹ́ni tó máa rí ẹ̀mí ẹ̀ mú. Gbogbo ẹni tó bá ń gbàdúrà pé òun máa rí ẹ̀mí wa mú, ẹ̀mí tí ló máa já sí. Ọkùnrin nìyẹn ni, obìnrin nìyẹn ni, òun gbégbésẹ̀ pé bí àwa ṣe ń gbégbésẹ̀ pé kí ayé gbogbo wa lè rọrùn. Olóṣèlú nìyẹn ni ló bá ń gbégbésẹ̀ yẹn. Gbogbo tó bá jẹ́ ẹ̀jẹ̀ lára ẹ̀ máa gbẹ torí pé orí tá ń jà fún ó pọ̀. I am comfortable as Igboho is comfortable. I have said it many times, and I'm proud to say it. Ìyà ò jẹ mí láti kékeré, wọ́n ò dẹ̀ fìyà jẹ mí láti kékeré. Bàbá tó bí mi kò fìyà jẹ mí, ìyá tó bí mi kò fìyà jẹ mí. I lived a very beautiful life before I left Nigeria in 1998. And to go out of the country was not my choice, but it was a choice that Mama tó bí mi rí. With this country, ìlú òfò, ìlú àdánwò, ìlú burúkú tí Britain pè ní Nigeria, tí lugard,
tí àkútúkọ̀ ẹ̀ lọ́rùn kò ní máa dá fún níbi tó wà, tó kó gbogbo wa pọ̀ mọ́ àwọn ẹranko àti Ìgbò tó kó wa pọ̀ mọ́ ni, àtàwùsá ni, àti Fúlàní ni. Àwa ló yẹ ká máa jẹ gàba lórí gbogbo wọn. Gbogbo wọn wá ń jẹ gàba lórí wa nísìn. This is the time to wake up and let us take back our land tó jẹ́ tiwa. We will now decide with our government, ta la fẹ́ kó wọlé, gbogbo yín kọ́ lè wá America. No matter how good you are, a rí ẹni tó lè wá America tó ní gbogbo nǹkan lọ́wọ́. And I can give you a name if you want me to. Ẹni tó ń host the TVC, ẹ fún mi lórúkọ woman yẹn tó máa ń ṣe program láràárọ̀, Moyo. She has not been able to return to America, even with the influence of her TVC and Tinubu, because òun ló mọ reason, ó ti sọ reason yẹn rí lórí program, mo gbọ́ létí ẹ̀ ni kò ṣe kó sọ fún mi. So that shows that it is not compulsory that you have to go to another man's country. Tàbá gbàdúrà náà, ó ṣe gbogbo èèyàn lá máa gbà láyè kó wá sí ìlúwa. We will take the best from them. Ẹni tó bá brilliant, a ní kó máa bọ̀ lọ́dọ̀ wa, a lè wá bá wa ṣiṣẹ́, a lè wá support àwa náà, just like báwa náà ṣe lọ ń support economy Britain lénìí. Britain ò lè máa ní ká wá máa support economy tiwọn, knowing that economy Nigeria ò lè dìde láyé, bóhun Tinubu kó lọ kó gbogbo expert Yorùbá tó ń bẹ lágbàáyé kó wá jọ ṣèjọba ẹ̀. Fúlàní ò ní jẹ́ kó rí ìjọba yẹn ṣe. Why then do we want to campaign in Sokoto? Why do we have to go and campaign in Kano? Tàbá ń ṣe election. Ó pè ní ká máa wọnú gbogbo ìgbèríko Ìlá-Ọ̀ràngún, ká lọ àjẹrí àwọn báwa kankan tó wà káàkiri, àwọn ìlú kankan tó yẹ pé gbogbo ẹ̀ wọ́n destroy it. I would rather campaign in the southwest in the Yoruba government than pé mo fẹ́ lọ dìbò. Mo ṣẹ̀ wá ń wá bá ṣe máa negotiate pẹ̀lú àwọn Fúlàní torí pé a fẹ́ líkì àsì wọn. Ká ṣe máa negotiate pẹ̀lú àwọn Igbo ní north, ní south east. Bá ṣe máa negotiate pẹ̀lú middle belt, because that is exactly what Tinubu will have to do moving into 2027. He would have to give something. Maybe a team on top of it. Whatever would happen, he would have to still succumb to something for him to return back in 2027. Why should we be in that criteria? Nígbà tá bá wà ní country wa, kò ṣe gbogbo èèyàn ló máa issue visa fún, ò bá lọ ṣògùn, ò bá gbàdúrà títí, ẹni tó bá ní wọ́n ní fún ní visa, wọ́n ní fún ẹni visa ni. This is the time to wake your spirit, because your spirit is crying. Wọ́n kó wa lẹ́rú for more than 500 years. Many of you doesn't even know what that means. Tó bá mọ bó ṣe kó wa lẹ́rú ni, wàá máa sunkún. You will not be talking about a country called Nigeria. Àwọn tó kó bàbá wa lẹ́rú, àwọn tó kó ìyá wa lẹ́rú, àwọn ló wá ń sọ fáwa lẹ́ni pé can remain in this shithole country tó ń pè Nigeria. A country that has no value system for anybody. No value system. And you sit there and expect an outcome from a country that was never meant to be. A lè máa question Elédùmarè gan pé kí ló dé tó fi rí báyìí, but ó ní ìwọ́n tí kò bá nídìí obìnrin ò kí ń jẹ́ kúmọ́lú. Ẹ má ní mo pàwé níwájú yẹn àgbàlagbà. We know what happened before the amalgamation. Àmọ́ àwọn tó tẹrú, àmọ́ àwọn tó kó wa sínú wàhálà yìí náà láàrin wa. But wá ní ká kọ́kọ́ lé kinní kan lọ ná ká tó wá yanjú ọ̀rọ̀ láàrin ara wa. Ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ náà àbí ká wá padà sí àwa ní kinní kan, àwa ní kinní kan. Yet I was at the museum in Liverpool, outside London, about 3 years ago. I cried when I saw the nonsense that played out during the slave trade. You think that we sit here because we are happy. So if I came into my Yoruba nation when I'm in my 50, because that is exactly what some of you are looking forward to. It is not going to happen. I am not going to be sitting here in my 50, Kituma Pariwo Yoruba nation. I would rather put myself in the front line for whatever is going to happen. But for now, ante díẹ̀ ni, ẹni máa kú, ẹni máa yè, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Because when Britain was coming, wọ́n pity gbogbo wa. Wọ́n bá olóyún tó lóyún níjọ́ náà lọ́hùn, wọ́n bá sùn. Nígbà tó bá sùn tán, wọ́n jù fún alligator kó máa jẹ lọ. Àti náà ṣe pé mo níbí báyìí ni a dẹ̀ ní sọ̀rọ̀ òdì. If you know why some of us are so upset and angry on a daily basis, wọ́n gbé àwọn èèyàn, wọ́n jù fún alligator, wọ́n fi wá play game during the slave trade. Wọ́n mú ọmọ ènìyàn, wá jù fún alligator, a human being. Tó bá tẹ̀ tí dé Badagry, tẹ̀ tún lọ́wọ́ èyí tó wà ní Benin, gbogbo ìlú kọ̀ọ̀kan ní African country ló níbi tí wọ́n kó ẹrú gbà. At least mo ti dé ti Badagry yẹn, mo ti dé ti Benin Republic, tó ń pè ní door of no return. Ti Badagry lẹ́ ń pè ní point of no return. But o lè understand, torí wọn náà fẹ́ jí owó nínú Nigerian politics. Òun wá bó ṣe máa dé olóṣèlú, tó máa dé fìlà, tó máa múra bí Haúsá. Ọmọ Oòduà, tó ló fẹ́ satisfy, ó fẹ́ lick ass àwọn Gàmbàrí. Wọ́n ní kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí. Àwa ń jáde, à ń sọ̀rọ̀, à ń sọ tó ń dùn wá lọ́kàn. Àwọn bá wa náà wọ́n ti gbọ́ wọn wa, àdúpẹ́. Torí tó bá mú àwọn ọba wa méjèèjì tí mo láǹfààní ní ọba 17 tí mo ti rí, kò sọ́ba kan tó náà wò mọ́ Koikimedia, kí ló tún kù? Bí wọ́n bá tẹ̀ sọ pé ó mọ̀ wá, ohun ẹ̀ tó fi mọ̀ wá ni. Torí àwọn ọba tá ti dọ́dọ̀ wọn, 17 of them, wọ́n náà wọ́n ń gbọ́ wa. Gbogbo ohun tá a fi ń pariwo, wọ́n ní òòṣà kan náà ló ń dún lára tiwa náà la ṣe ń pariwo ni. Is it for my own benefit? My children will not suffer. But ṣé ọmọ tó ń bẹ níjẹ̀bú Òde, ṣé ó lè compete pẹ̀lú ọmọ tó ń bẹ nílùú òyìnbó when education has been destroyed? Àwọn ọmọ máa wọlé school nísìn. Many of our people will start crying, lobbying for people to support them. Even in a public school, to be public school, I went to Abeokuta Grammar School. But kò lè dùn ẹ́. Why? Tó ṣe pé mi ló ń dùn tí kò dùn wọ́. Ṣé mi nìyà ń jẹ ni? Àbí wọ nìyà ń jẹ? Kíyà tó jẹ mí á pẹ́. Bí bá tẹ̀ jẹ́ pọ̀ lẹ́tẹ̀ ní mí, á ń bọ̀ sí bọ́ sí ọmọ ṣiṣẹ́ ni wá. Tàbá jókòó sórí social media, tàtẹ̀ ní ẹ fún wa lówó, à ń yọ̀ sí yín lọ́rùn ni. À ń yọ̀ sí yín lọ́rùn. But millions of our people, wọ́n ní oko, wọ́n ní business. Ṣẹ́ni tí ó fẹ́ ṣe welder tó máa weld iṣẹ́ lọ́la tí wọ́n fún níná for 7 days. Tí a dẹ̀ gbé project fún báwo ló ṣe fẹ́ ṣe. Alẹ́ ni tó lè ṣe anything that you can think of in this world. Kò bá jẹ́ anything you can think of. Wọ́n bẹ nílẹ̀ Oòduà báyìí. Lọ bèrè mi ní Adéníjàdélé ní phase 2. Àwọn èèyàn tí ń gba prospectus university ní London lọ́wọ́ mi nínú phase 2 fún ẹni tó fẹ́ lọ kàwé. But many of you think this is a joke. Ìyẹn la ṣe sọ the content, I saw the write-up, ká create graphics, ká gbé Ìgbòho síbẹ̀, ká bá ti gbé Ìgbòho sínú picture wa, a lè sọ̀rọ̀. Ìgbòho kọ́ ni problem wa. Àwa ní problem ara wa, torí pé táwa bá ready, Ìgbòho máa fọwọ́ kún wa ní. Nígbà táwa gan ready, a ní kí Ìgbòho wá lead wa, àwa gan lè lọ lead ara wa, kí Ìgbòho wá fọwọ́ kún wa lẹ́yìn. Akọni ọkùnrin ni tó dẹ̀ ní àwọn èèyàn tó pọ̀ lẹ́yìn ẹ̀, gẹ́gẹ́ bí bàbá wa kí tó ìṣe máa sọ fún wọn ní gbogbo ìgbà. But ẹ̀ ń wá bí tó ti máa sọ̀rọ̀, tẹ máa wá mú ọ̀rọ̀, tẹ máa twist ẹ̀. Ibẹ̀ kọ́ la fẹ́ lò lálẹ́. 60 million people are living in abject poverty. Àtàkù yẹn lójoojúmọ́ ká bí àwọn olóṣèlú pé kí ló ṣẹlẹ̀? That you have put our millions of people in danger. But èyí tí a máa wá àṣírí Ìgbòho, tá máa fẹ́ wá àṣìṣe ẹ̀, kò dẹ̀ sáṣìṣe kankan tó ń ṣe ju pé ó ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ for his freedom.
and his freedom will be given to him, because ó gbọ́dọ̀ padà sílé bàbá ẹ̀. Kò sí kankan tó gbọ́dọ̀ lè kúrò. A dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn bàbá tí lọ bá 17 of them. Èèyàn gbọ́dọ̀ lọ sírìn àjò bẹ́ẹ̀ yẹn ká má wá sọ pé àìtí gbìyànjú tó. It has never been done in the history of Yoruba people. Pé kéèyàn kan gbéra kó máa lọ back to back, back to back. Bára ọba tẹ ròyàn, mọ́tò ń jìyà. So mo kí gbogbo àwọn ọba wa lẹ́ẹ̀kan sí fún gbogbo iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ má wá jẹ́ kí iṣẹ́ yẹn kó pẹ́. Torí àwọn ọmọ Oòduà ara kan wá gan. But ìyẹn stop self-determination tá à ń béèrè fún is an inalienable right, and that right will be respected. And nobody will deny our right. If you deny our right, it could lead to a lot of serious consequences. It is not a threat. Anybody to deny right could lead to serious consequences, because we have spoken in the last 5 years, and the records are not something you cannot find across online and offline. A ṣe mú díẹ̀díẹ̀ ni. Tó bá mú wa nígbà yàtọ̀, nothing will stop it. But for now, if you think that you would ever be great as a person, borí bá kò wọ̀yọ, ẹni tó ní physical challenge, ṣó mú ohun ẹlẹ́dẹ̀ẹ́ pé kó dà bẹ́ẹ̀ ni. But we are very selfish. Àdúpẹ́ láwọn tó ń bá wa sọ̀rọ̀ lórí social media, wọ́n ní ànífẹ́ ara wa. Many lives continue to suffer for our own ignorance. Ẹlòmíì kó aṣọ rẹpẹtẹ sílé, neighbor ẹ̀ tó jẹ́ ọmọ Oòduà, tó jẹ́ ọmọ Yorùbá, kò ní aṣọ tó máa wọ̀. Wọ́n jọrọ àwọn bàbá tó bí àwa, tí wọ́n máa bi bàbá wa pé kí lẹ tún ṣe lénìí, torí kò sọmọ kan tó ń ṣe birthday, tó níyàwó tó pọ̀, ó dẹ̀ bí ọmọ dáadáa. Méjì ni wọ́n bí, ó ti tọ́jú ẹ̀. Méjì tó bí, ó ti tọ́jú ẹ̀. Mẹ́ta tó bí, ó ti tọ́jú ẹ̀. My father had a lot of children, and none of his children suffer throughout the time he spent in this world. Kọ́lọ́n tó mú lọ, Kọ́lọ́n tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, Kọ́lọ́n kó pàṣẹ gbogbo wọn rẹ́. Inú wa tẹ́ dùn pé àwọn lọ nígbà tó dáa, tó ń ṣàwọn bàbá tẹ̀yìn bí tó bí ẹ̀yìn ní sídọ́ṣìn sọ fún pé Nàìjíríà máa dáa. Some of them are in their 80s. Kí bàbá kan tó jẹ́ ọmọ 80 tí ó máa sọ fún àwọn ọmọ 40 pé Nàìjíríà máa dáa. Ẹ̀gbọ́n bàbá yẹn lábẹ́rẹ́ kó máa bá tiẹ̀ lọ. Torí àwọn bàbá yẹn ń ṣe bàbá dáadáa. Káwọn ìyá kan ṣì máa sọ fún pé Nàìjíríà ṣì máa dáa, ẹ̀gún wọn lábẹ́rẹ́ kó máa lọ. Ìtọ́ṣe ti tó. Èèyàn méjì ni wọ́n complain fún èèyàn ọmọ Yorùbá, mo ní mẹ́nu kúrò lọ́rọ̀ wọn. Bẹ́yìn bá ń sọ àwọn méjì kan bára wọn jà, àwọn méjì tó ń bá wa jà ní Britain àti Fúlàní. A gbọ́dọ̀ wojú wọn dáadáa, and we must never be scared of them. Kò sí nǹkan tó lè ṣe fún wa. Kò sí anything tó lè ṣe fún wa, if only we are determined. Wọ́n tó ń tán pera wọn. Àwọn náà jagun wá ní, àwọn náà ìyà ń jẹ wọ́n ní, làwọn náà fi wá sísàlẹ̀. Pé kí ló ṣẹlẹ̀ níbi kan tán wọ́n ní kọ̀ọ̀kan ṣẹlẹ̀ níbi kan tán pè ní Africa. Wọ́n lọ lórí omi. Do you know what distance they were traveling? Kò sí plane níjọ́ náà náà. Boat ni, ship ló ń lò, kò dẹ̀ ṣe àwọn luxury ship tó ń lò lélẹ̀. We have the opportunity. But téèyàn kan bá gbé kan wá sókè ẹ̀ fà wálẹ̀. Evil people. Instead of us to collaborate and push it together and stay in one force. Àwítán àwọn ọkàn náà ti gba country, àwọn ti wà nínú ìlú wọn, àwọn òmùgọ̀, àwọn dọ̀ndọ́s. Mo tẹ̀mọ́ báwọn kan ṣe dá abroad nínú wọn. Àwọn afọ́pomọ́kọ tó dá kọ̀ọ̀kan mọ̀. We have millions of our people that are suffering
àwa ń sọ movement ní àfi sọ di ṣeré ọwọ́. Ọba méjì bára wọn jà, ṣé yẹn ló kàn wá? 60 million people are suffering. Ìyẹn kàn wá. Britain jókòó lé wa lórí for 100 years plus. Wọ́n ní tó bá pé 100 years experiment ní Nàìjíríà tó bá ìtì gbọ́. Wọ́n fi Nàìjíríà ṣe experiment ni. Wọ́n gbé GMO wá. Wọ́n ní kẹ́ máa jẹ oúnjẹ GMO. Wọ́n mú herbs tiwa. Wọ́n ní ìṣẹ̀ṣe ò dáa. But nínú fẹ́ǹsìkì tán fún yín mu, nínú Panadol, nínú paracetamol, inú ẹ̀ lọ ti yọ egbò tó ti ń tọ́ fi ṣe. But because we have become a slaves that happened many years back. Then Olakunle, an illusion country, mirage. Tó bá mọ̀ tán pè ní mirage, lọ sí desert, wàá máa rí omi lọ́nkán, kọ́lọ̀njẹ́ oríṣi omi yẹn, torí bó ṣe ń súnmọ́ ló mọ́ máa sún sẹ́yìn, ìtàn pè ní mirage nìyẹn. Ìtàn pè ní mirage nìyẹn. This is not the time to joke. We have joked for too long. This is the reality. The reality is that Fulani and Britain will not let you to be free. But we need to stop it. And it needs to be done as quickly as possible. Yes, there's nothing wrong in diplomacy. It's part of the world, it's part of the game, but we must not be stupid. Our demands must remain on the table always. And like I always say, I will not allow this movement to be compromised at any point. My life, I've put in it on this movement. And that is why they are scared and they are worried. We will negotiate, but on the terms that Yoruba will exit without any clause. Àwọn ìlú tó lù wọ́n wà ní Europe táwọn tó wá tó ń ṣe ìjọba fún wọn àbí tó ń ṣe ìjọba ara wọn níbẹ̀. Many countries that are not even up to the population of Alimosho. Àwọn wá jókòó at 40 plus. Àṣìwá òyìnbó fòkan kó wá direct wa bá ṣe máa ṣà Greek. Àwọn Indian tó máa wá sọ fún wa bá ṣe fẹ́ ṣe plane. Àwọn Chinese tó máa sọ fún wa bá ṣe máa ṣe gúgúrú. And we are told that we have been at the topmost for a very long time. Mo kí Lord Felix, mo kí Bishop Adesina. Wọ́n fi ìyà jẹ àwa Fúlàní àti Britain. Àwọn ní gold, àwọn dẹ̀ lọ tọ́jú gbogbo gold reserve àgbáyé wà lọ́dọ̀ tí wọ́n lọ́hùn. Àwọn tó ní gold, wọ́n ta gold fún wa ní Dubai. Ìyá wa kan wọ́n ní plantation rubber tó fi ń ṣe táyà. Nígbà tá ń dárúkọ àwọn Odua investment, mo wá rẹ́rìn, wọ́n náà dá ẹgbẹ́ kan sílẹ̀, mo wá lọ sórí Twitter tó ń pè ní X. Wọ́n pè wọ́n ní South West Development Commission, mo wá rẹ́rìn. all this fraudulent way to deceive us. Kilometer by Southwest Development, excuse me. Kilometer by Southwest Development Commission. Mo kí bàbá wa Stephen Idowu, mo kí gbogbo ẹni tẹ́ ń bẹ ní Glasgow. Ibẹ̀ ní MK Abiola ti kàwé, èmi débẹ̀. Rẹ́kọ̀dì Abiola kò kúrò níbi tó wà. But àwọn tó lò náà lọ pàdánù. If MKO was not killed, ó yẹ kó ṣì wà láyé lẹ́nu.
tó bá tẹ̀ ti dàgbà a lọ máa béèrè pé bàbá báwo lẹ ṣe ṣàkántìn nígbà tẹ́ wà ní Glasgow, ẹ sọ fún àwa ọmọ yín, ẹ bá wa kọ sínú ìwé. Irú àwa journalists a lọ jókòó síwájú ẹ̀. We never had the chance to have a lot of interview with him nígbà tó tẹ̀ Padiligiwa tó jẹ́ gbòógì journalist. Evil country, ìlú yẹn ni wọ́n wá ń pray fún. Ò ń jí láàárọ̀ náà ń pray fún yín, ò ń pray fún Nàìjíríà, ò pray fún Èkìtì pé kọ́lọ̀ má jẹ́ kí Fúlàní gbẹ Èkìtì mọ́ ẹ lọ́wọ́, ò pray fún Ondo state pé kí Ondo state kó lè wà níbi tó wà kí Fúlàní má gbẹ mọ́ ẹ lọ́wọ́, ò pray fún Kogi, ò pray fún Kwara, Ọ̀yọ́, Ògùn, Lagos, Ọ̀ṣun state, ò pray fún Nàìjíríà. Kí ni business ìwà àti Nàìjíríà? Kí ni ìwà àti Nàìjíríà jọ dà papọ̀ tó wá lọ ń pray fún Nàìjíríà? Owó ni ìwà àti Nàìjíríà jọ ṣe tó ń ṣàdúrà fún Nàìjíríà? Àwọn tó ti rí ọ̀rọ̀ Nàìjíríà even in the spiritual realm kò ń ṣe léni as far back as in the 80s èlò ló ń ta búrẹ́dì nísìn. Bàbá kan náà sọ fáwọn èèyàn ní 1980 pé nígbà tí búrẹ́dì bá di gbọ́ báyìí kẹmọ̀ pé wàhálà ti dé. Ẹlòmíì ọlọ́mọjọ́ tó ti jẹyin nínú ilé ẹ̀. Bẹ́ẹ̀ ni who Nigeria help? Ẹ ṣe ẹ bá máa comment. Ta ni Nàìjíríà ràn lọ́wọ́ nínú ìmọ̀ àti ẹ? Látijọ́ tó ti bí wọn náà Nàìjíríà help ẹ. Mo ń wo ọmọ tó pa ọkọ ẹ̀ 21 years old. Mo wò lọ́dọ̀ àròlé 1010. Domestic violence. Domestic violence. Onọkọ òun náà ta ló máa sọ fún? Until táwọn méjèèjì wá ń bára wọn jà, ó wá di ọ̀bẹ gúnyàn kan láàrin wọn, ogun ọkọ kú dànù. Many things happening in the shithole country. Torí shithole ní Nàìjíríà, Trump gan sọ pé shithole ní ibi tó ń dàgbẹ́ sí. But ilẹ̀ tí àwọn baba ńlá wa jà fún, Britain àti Fúlàní wọ́n gbẹ́sẹ̀ lé lórí, wọ́n control resources ẹ̀. Ẹlòmíì ò tẹ̀ mọ́ta ní tó jẹ́ value fún wa. Àwa wí tán wọn náà dá ẹgbẹ́ kan sílẹ̀ again, wọ́n pè wọ́n ní South West Development Commission. Mo ní Don tó dá sílẹ̀, iṣẹ́ wo nìyẹn ṣe fún wa? Don Commission tó dá sílẹ̀ nínú Nàìjíríà bẹ́ẹ̀ náà. How has that been of help? Don Commission is dedicated technocrat institution for sustainable development of the Southwest region. Ẹ bá mi sọ pé kí ni àwọn nǹkan tó ṣe síjẹ̀bú-Òde tó jẹ́ àdúgbò tèmi. Nothing can work as long as we remain in Nigeria. Pẹ̀lú gbogbo àwọn institution tó ń dálẹ̀ yìí, mo kí bàbá wa rí ìṣìnàdẹ káàbọ̀sà. Reducing post-harvest losses in Southwest Nigeria. Policy, practice, promise. Tó bá ní àníyàn tó dáa, Fúlàní ò ní jẹ́ kó work. Ṣáwọn Don Commission yìí sọ̀rọ̀ lórí bí Fúlàní ṣe ń pa wá lórí ilẹ̀ wa. Tìbádẹ̀ ni wọ́n ń pa wá kò ṣorí oko nìkan, because I keep telling you, Dangote ò lè máa ta ṣúgà nìkan kí Don Commission má lè sọ̀rọ̀ lé lórí pé why? Ṣé a lè plant ọ̀pọ̀lọpọ̀ sugar cane sí gbogbo ọ̀nà? Ká tẹ̀ sọ pé ká mú gbogbo Ìbàràpá méjèèje, ẹ bá wa máa plant sugar cane nìkan, ká tún mú bì kan, ẹ bá wa máa plant cassava, soya beans, àlùbọ́sà, ata, ká wá máa kó gbogbo ẹ̀, ká wá máa tà á, ká máa export ẹ̀. Mo kí bàbá wa Adéọlá Adédòkun, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Àwa wí tán, wọ́n náà tún dá Southwest Commission sílẹ̀. Great agenda, but ṣé Fúlàní máa jẹ́ kó work? Ṣé Britain máa jẹ́ kí gbogbo àwọn technocrats tó fẹ́ kó sínú àwọn bíbá, ṣé Britain máa jẹ́ kó ṣiṣẹ́? Who is fooling who? Tẹ bá ń fúl àwọn tó wà nílé ẹ̀ lè fúl àwa mọ́, ojú ti là. Àwa ti gbé pẹ̀lú àwọn òyìnbó la gbé pẹ̀lú, mo gbé pẹ̀lú àwọn any other person. Mo mọ ète tó ń bẹ láàrin àwọn òyìnbó lórí pé kílẹ̀ Oòduà kó má dìde, kílẹ̀ Yorùbá má dìde. Bá tẹ mọ̀ tẹ́lẹ̀, nísìn ta ti mọ̀, gbogbo ta ti playback sẹ́yìn ní sáré ẹlẹ́sìpẹ̀ abájọ. Deliberately they've held Yoruba land in bondage.
mo kí bàbá wa Yínká Ògúndélé. And tó bá wà confused about the movement torí pé ìtàn fi lọ gbọ́ lọ́lọ́ ń gbọ́ ni torí tí gbogbo afẹ́ náà ni pé tá a bá tí rí Ìgbòho nínú pósítà tó bá ṣe sínú inú YouTube wọn ní lọ wo ìtàlómi sọ ilẹ̀ wà confused àwa wà confused lórí iléeṣẹ́ wa níbí báyìí torí we remain an adamant torí àwọn amọ̀tafẹ́ mo kí bàbá wa Ìdòwú Matthew orílẹ̀-èdè burúkú ní Nàìjíríà bọ̀ ilẹ̀ wa ilẹ̀ ọlọ́ràá ni mo délé Ifẹ̀ mo ń wo structure inú mi bàjẹ́ pé ṣé bó ṣe láti rí lélẹ̀ after many years adé Ìjẹ̀bú-Òde mo ń wo structure inú mi ò dùn adé Ìbàdàn adé Èkìtì adé Oǹdó ìmọ̀lẹ́ tó fi sọ fún mi táì tí gbà kọjá ṣìbẹ́ iná lọ́lé èyí tẹ̀dẹ̀ wọn alẹ́ iná mọ̀ ṣé mo parọ́ ni mo kí ẹ ní gbogbo Turkey máa kí ẹ láìpẹ́ máa kàn sí ẹ lára mo sọ fún ẹ tí bá ti wọ London máa ra ticket máa bẹ ní Turkey ká ṣèjọ́ mélòó kan ọ̀bẹ nínú màdà bá ń dúró tiẹ̀ a wà pẹ̀lú ẹ àwa bímọ káàkiri a kọ́ àwọn ọmọ wa síta àwọn ọmọ wọlé wọlé mo kí Ọlá Gallery arákùnrin yìí òun ló yẹ kó máa wá train àwọn èèyàn wa fún football ibi tó ń ṣe Turkey lòun ṣe ló ń gbé ó gbọ́ èdè ó nípa ní wọn lọ́wọ́ pẹ̀lú ẹ̀ náà ṣó lè dàbí kọbẹ̀lẹ́dùnmarè bá ń dúró tì kó wà pẹ̀lú ẹ̀ àwa fi àwọn òbí wa sílẹ̀ a sá lọ torí pé a fẹ́ lọ wá níta máa jẹ mò ń gbọ́ ọmọ Ìgbò kan ó ròyìn bó ṣe rìn ó ní lẹ́yìn ìgbà tó ń dé bí a ìkànnà àwọn South America yẹn ó lọ round pẹ̀lú mọ́tò títí tó fi dé Canada ó náà wò tún wọ plane mọ́ ó dárúkọ gbogbo ìlú tó gbà Peru gba gbogbo ẹ̀ kí ló lé gbogbo wa káàkiri tó bá ń ṣe Britain olórí burúkú tó kó gbogbo wa sínú àdánwò táwa yìí put us in this mess àwọn tó yẹ ká máa jẹ gàba lórí àwọn tó kù gbogbo wọn ń jẹ gàba lé wa lórí no road mo dé gbogbo Èkìtì mo wo school tó pọ̀ rẹpẹtẹ gbogbo ẹ̀ bá láti ta wàá mọ̀ pé school yẹn tọ́ílẹ̀tì ò ní ṣe yàgbẹ́ sí torí bàtọ́ bá sọ fún ẹ pé géètì yìí òun ló máa san tó wà nínú school ibi táwọn èèyàn lẹ̀ tó ti ń kàwé nìyẹn àwọn èèyàn kọ́ṣẹ́ wọ́n fi ṣe POS Fúlàní destroy gbogbo Oòduà investment pátá àwa wá ń celebrate àwọn businesses tí ó jẹ́ kí wọ́n máa kódà kí ẹ káwa náà kájọ máa léra wa mú a sì wà níbi tí a lè process cassava mo kí bàbá mi Idris Guyana ẹ ṣé gan ni ẹ̀yin náà wo fídíò yẹn àwọn ò ní sọ̀rọ̀ nígbà kan fi rọ́kù kí mo fẹ́ fi rọ́ṣe ètì bá rí màá sọ mo ní tẹ bá ń wá bí any platform ẹ lè rí platform náà lórí international news wọ́n lè bí tẹ̀ torí mo èmi náà dúró mo káàkiri ni òun náà ti confam ó lọ láti Guyana to Brazil from Brazil to Bolivia from Bolivia ó lọ sí Ecuador from Ecuador to Peru to Colombia to Panama to Costa Rica to Nicaragua to Honduras to Guatemala to Mexico to US to Canada to know one life to better than the lawful to know one way tó ń pè Nàìjíríà. That is exactly bẹ́ẹ̀ ni ẹ ṣe rìn lọ́ba mi kọ́ yẹn ṣe mọ̀ pé mo sọ pé mo ṣáà mọ̀ pé ó lọ láti lẹ́yìn wọ́n nígbà tó lẹ́yìn tó wọ plane dé Guyana bọ́ọ̀sì ló tún wọ̀ káàkiri tó fi dé Canada ẹ wo ilé ayé yẹn àìmọye àwọn ọmọ Yorùbá tó ti kú dànù ẹlòmíì rò pé fámílì òun ti wà ní Amẹ́ríkà ó ti kú sọ́nà ọ̀nà Nìjẹ̀ níbi tó ti wá káàkiri lọ. ọmọ àlè àwọn ti kúrò ní Nàìjíríà bomb bastard ẹ má bínú àwọn confused people àwọn onítìrì nìyẹn
àwọn ti kúrò ní Nàìjíríà wèrè Nàìjíríà tèmi sì lọ ní tí mo lọ Èkìtì mo wà ní Ìjẹ̀bú-Òde a tún lọ Àkúrẹ́ ṣé ní Nàìjíríà kọ́ la ṣe wà gbogbo ọlọ́pàá tá à ń pàdé lọ́nà aṣọ Nàìjíríà lọ́wọ́ àwọn òsínwín Mr. Koiki they work not bus o wọ́n rìn ni mo rò pé náà wọ bọ́ọ̀sì ni. Only in fact, I have videos they made and sent where people pie on the road. Àwọn ti gba country àwọn wèrè. Mo rí ọlọ́pàá tá ń kọjá lọ lóòótọ́ ọlọ́pàá dá wa dúró torí àwọn bá wa là ń lọ bá àwọn ọlọ́pàá ṣe pé ká máa bọ̀. Ọlọ́pàá dẹ̀ dá wa dúró wọ́n ṣe ọ̀wọ̀ tó tọ́ bí olóyè ṣe ń lọ tó tá ń kọjá lọ. Ìyẹn kan wá náà ti gba country àwọn wèrè. Ẹ bá kọjá ní sẹ̀mẹ̀ lálẹ́ nísìn ẹ̀rọ àwọn ọlọ́pàá Nàìjíríà immigration tó sùn lọ síbẹ̀ tó wọṣọ immigration àwọn wèrè. Mo kí sísítà mi Ọ̀pẹ́yẹmí Yemlat Ọbẹ̀lẹ́dùmarè wà pẹ̀lú gbogbo wa 1 hour 24 minutes ọjọ́ náà ń pẹ́ máa ń sáré ni ní ọba ti tẹnu bọ̀rọ̀. Mo ní Britain made us to be who we are today, but we have the right to change it. A lẹ́tọ̀ọ́ láti dá padà. But àwọn tí wọ́n jókòó sórí ìkòkò Nàìjíríà gbogbo àwọn olóṣèlú pátá láyọ̀ ẹni kankan wọn sílẹ̀ láti Bọ́lá Ahmed Tinubu títí désàlẹ̀. They are not interested in your lives to create your own identity. And many of us don't know the meaning of identity. Especially Baba Idris. Àwọn follow àwọn tí mo sọ yẹn from Guyana. Tẹ́bá mọ tán sọ, ṣorí má tó owó yìí. Ẹ má bínú pé láti máa ń lò yẹn. Ó wà ní London ó tẹ̀tí break. Bí ọ̀tá bá rí kan rà nínú Áfíríkà ní Nàìjíríà bíbá. Àwa àti lè process àgbàdo láti sọ di ògì ní 2025. Àwa ń wá machine kan tó máa send wá láti China about our processor. That is where we are today. Gbogbo resources ayé pátá àbátẹ̀ ní ó wà nínú other African country tá a máa bá ṣòwò. Àtẹ̀lé láti lọ sí Europe. But they don't want to sell you the technology. Àbí? Gbogbo àwọn laptop yìí, gbogbo tó ń ṣiṣẹ́ tó jẹ́ major brainer kò ju chip kékeré kan lọ. But material tó fi ń ṣe ìsídà kò jẹ́ Congo. Ìyẹn ló ṣe dá ogun rẹpẹtẹ káàkiri. Wọ́n kó bọ̀ fún wọn, wọ́n kówó fún wọn. Ìwọ ń ṣàdúrà, wọ́n kó MG gbogbo àwọn ìbọn ńláńlá tó lè pààyàn tó yẹ kó tó bá yìn kan. Bullet máa pààyàn bí mẹ́ta. You think Britain doesn't know what is going on? So àwọn òní rédà kan lè fi bá wa sọ pé ibi tí Fúlàní wà gangan lélẹ́yìí o helicopter bá tó wà lọ sókè wọ́n rí pé yẹn fi ṣiṣẹ́. Èèyàn kan ní Koiki, I was shocked when the lady narrated her experience to Canada. Ṣe rí pé ó tún dìyàn méjì. Èèyàn kan lórí TikTok wọ́n mọ́ra wọn rí o ọ̀tọ̀ lẹ́ni tó ń kọ́ ẹni tó tẹ̀ kọ́ lórí YouTube yìí ló tẹ̀ bá mi narrate bó ṣe rìnrìn àjò yẹn. Gbogbo báyìí mo sunkún sínú. Gbogbo àwa sọnù bí òkú. Èmi náà lọ fíám láti 1998 15 years ká tó wálé àwálé náà ráhùn ni 2025 ẹ lọ Ìbàdàn lálẹ́ nísì gbáàsì gbòòsì ní mọ́tò ti gbára wọn kò sí gbogbo micra tó wà ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kó gbogbo ẹ̀kọ́ lọ dá sínú omi ni ká crush gbogbo ẹ̀ka wá gbé mọ́tò tó dá fáwọn èèyàn wa ṣé taxi lẹ fẹ́ ṣe tẹ́tẹ́ ìbá lọ ẹ̀ tí dé Dubai rí ẹ má bínú nínú tẹ́ sọ. Méjì àjókòó síwájú no méjì tó jókòó síwájú yẹn báwo lọ ṣe fẹ́ lo seat belt wọ́n ti báyé ara wọn jẹ́ kí má náà yé tiwa má sọ̀rọ̀ èdè síra wa bọ̀ kò lè yẹ òjókòó sínú micra òjókòó sínú dánfó ìjọ òní tí mo lọ Èkó
Share video. We go round. Nothing works. Speedometer ò ṣiṣẹ́ nínú mọ́tò. Wọ́n fi life wa wọ́n fi ń ta kàlùkàlù. Àbáwí tán wá ní Lagos ó gbé mọ́tò fáwọn kankan máa lò. Irọ́ ni gbogbo ẹ̀. Confusion everywhere for the politician. That shall must be. Ó ní ẹ̀kọ́ bẹ́rì gbogbo wọn ni. Mo kí àwa Kíkẹ́ Fásánmi. The pain can end. But tìbẹ́yìn náà láti máa lọ ó yá nísìn election bọ̀. Káwa náà ṣàjẹ́ ń bẹ̀. A gbàgbé pé many of our people will suffer because of our own stupidity. Fáwọn àtàtẹ̀ ní knowledge. A jókòó sábùjá nísìn. Ṣèyí Tinubu ń plan báyìí nísìn fún dádì ẹ̀. Mo ṣàrò pé ẹ̀ ń train àwọn èèyàn tó máa bá yín kọjà sí Fúlàní. Ẹ kàn máa fi tí kó bá wa ni. Torí 2027, nobody knows. I don't have any idea what can happen if we remain in one Nigeria. Anything can happen. It could be free, it could be fair. But some of us can easily board a plane and travel out back. Torí pé ìkan ní ẹ̀fẹ́ Nàìjíríà, ẹ̀fẹ́ Yorùbá kó dá dúró. Ṣé gbogbo 60 million la máa kó lọ sí UK? Ẹ jẹ́ bá mi ṣe nǹkan gbígbóná kí máa ra fi tẹ̀ lọ́lẹ̀ díẹ̀díẹ̀. Mo dẹ̀ fẹ́ pẹ́ púpọ̀, but mo promise you pé mo máa padà wá ni. That's why I'm back. Let me just pick one of the many articles or documents. Èyí tí mo fẹ́ kà. We go back again to President Bola Tinubu. I know they are listening in Abuja because my sources are telling me they are listening. Wọ́n lè máa gbọ́ gbogbo program mi bọ̀ wọ́n ní wọ́n gbọ́ tí Koiki ṣáà ń pariwo kí ló ń pariwo fún wọ́n sílẹ̀ tó bá yá wá dákẹ́. Àdẹ̀dúpẹ́ fún àwọn kábíyèsí wa tán ní àwọn máa deliver àwọn message wa sókè lọ́hùn. Let's read this quickly and then we bring the program to an end in 30 minutes. I get 2 hours. I will continue again tomorrow, God willing. The pain I saw in the eyes of millions of those that we passed through. They've seen him as a savior. Muki Yawala Jirekoka. Worry will be savior ni. When we were coming from Ile-Ife, olóyè láti ní kó dá mọ́tò yẹn dúró, ìyá yẹn àgbàlagbà ni. Ó ti kúrò ní dìgbà ẹ̀. Aláti slow mọ́tò yẹn down pátápátá. Olóyè wá ṣe bọ́lẹ̀ láti lọ báyà yẹn. Kò ṣe gbogbo ẹ̀ náà la máa capture lórí video, capture lórí camera fún yín. I didn't come down with the vehicle because ẹ̀mọ̀ olóyè ṣe máa ń bọ́lẹ̀ yẹn èròǹgbà mi èmi ò dẹ̀ ní strength yẹn púpọ̀ tálẹ̀ mi. Ọmọ olóyè ṣe ń ṣe. His energy is a complete different thing. Energy tèmi bí tó wà nílé. Bó bá wù mí bá tó di 1 o'clock tó bá gbá lórí mi màá tún jáde ìwọ ló lọ sùn èmi ò sùn. Ibi tẹ́nájì tèmi wà lélẹ̀. Bọ́lọ́run ṣe fún lẹ́nájì yẹn I don't know. Ọlọ́run ló fún. Bọ̀ àmọ́ bọ́ọ̀dù mọ́kàn dúró lórí káà mo wá wò wọ́n. Mo gbọ́ àwọn ìyá arúgbó yẹn. Àánú mi lè ṣe gbogbo wọn. Iṣẹ́ kúrò àwọn ìyá báyìí ṣì wà lójú títì máa tajà. Tó bá tẹ̀ wá fẹ́ tajà sójú títì lẹ́kọ́ máa tajà sí. Òun ni Dangote truck ló ń pààyàn káàkiri. Wọ́n ní ọmọ yẹn tó yẹ kó gbé lọ sí abroad. Wọ́n ní it's just like that. I just pity a lot of diaspora that continue to tell us Bola Tinubu will do something. Mo pẹ̀ ẹmọ yàtọ̀ àwọn family wa because it is not only you, it's not your family.
gbogbo ibi tó ń pè ní ilẹ̀ Oòduà, ilẹ̀ Káàárọ̀ Oòjíire, gbogbo wa ni family kan. Regardless of whatever you are hearing in the last couple of days, àti ìtàn oríṣiríṣi, ìtàn òfò, ìtàn yányányánmá, ìtàn tó kọ, gbogbo ìtàn tí Britain ti change gbogbo ẹ̀ mọ́ yín lọ́wọ́. Àwa ló pìtàn, àwa là ń pàtàn, ìtàn wo ló ń pa? Ìtàn wo ló ń pa? Ṣẹ́tidé àwọn tó ń pàtàn ẹbẹ̀rẹ̀ lọ́wọ́ pé ṣọ́tidé museum tó wà ní Liverpool. Do you know how many documents, cut analysis kí máa lọ jàre? Do you know how many documents that Britain has burned and destroyed? Ṣé Benin Kingdom ní àbí? Ẹ lọ wo fídíò táwọn kan ṣe ní àìpẹ́ yìí. What destroyed that kingdom yẹn? Débi pé wọ́n ní the only time tẹ́ lè rí kingdom yẹn bó ṣe lọ ní round, bó ṣe fẹ́ǹsẹ̀, ẹ máa láti wà ní satellite lókè pátápátá. Britain lẹ́yìn fi ń ṣeré lẹ́yìn sọ̀rọ̀ ìtàn. Mo kàn wo àwọn tó ń sọ̀rọ̀ ìtàn. Mo kàn wọ́ndà pé olúkálùkù kàn kọ oríṣiríṣi átíkù bá ẹlòmíràn àjókòó àtàn kámẹ́rà ń sọ̀tàn. Ẹ̀ ń sọ̀tàn fún Britain. Britain tó ti destroy gbogbo ìtàn pátápátá. Gbogbo ìtàn tá à ń gbọ́ léni pátá látòkè délẹ̀. Mo ní Britain àti Fúlàní ní méjèèjì tá à ń bájà. Ló ń ṣára wà là ń bájà. Ẹ sọ̀rọ̀ bàbá mi Aláàfin àti bàbá mi Ilé-Ifẹ̀ àwọn yẹn. No! Britain àti Fúlàní back to back, ọkọ àti ìyàwó láwọn méjèèjì. Britain lọ́kọ, Fúlàní níyàwó. I don't think some of you understand. Aláàfin o, ní ọ̀fífẹ́ o. Àwọn yẹn kọ́ ni méjì problem wà. Britain and Fúlàní, àwọn gbọ́ngbọ́n ní igi tí ó wà nínú iná tó ń kó lójoojúmọ́ láti 1914, before 1914. Ṣé Britain ò mọ̀ nígbà tí Fúlàní gba ilẹ̀ lọ́wọ́ wọn ní 1806 ni? Wọ́n mọ̀. Àbẹ́ mọ̀ pé Britain ti wà láàrin wa as far back as 1806. Ẹ̀yin wá sọ̀rọ̀ tán, ẹ̀ ń sọ̀tàn rádaràdá. Ìjọ ọ̀rọ̀ bí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀tàn yẹn. Èyí lẹ́sẹ̀ máa wá sọ̀tàn fún àwa nísìn pẹ̀lú bàbá 90 years old tó gbé l'Amẹ́ríkà tó káàkiri. Gbogbo àwọn tó sọ, èmi kan tí mo dé just museum kan tí mo kọ̀ dé, èyí tí mo rí, àrísọ gbogbo ẹ̀ ní. Tá bá sọ gbogbo ẹ̀kọ́ máa bàjẹ́ nì. Mo sọ fún ìyàn lórí bí audio láàárọ̀ yìí. Tí bá sọ gbogbo tójú mi rí nínú Liverpool museum tí mo lọ yẹn, màá bá nǹkan jẹ́ rẹpẹtẹ nì. Gbogbo movement ibo mi máa gbóná. Journalist ò gbọ́dọ̀ sọ gbogbo ọ̀rọ̀ tán ni. Ẹ̀yàn sọ̀tàn rádaràdá, àwọn olè ń sọ̀tàn fún. Ìtàn òfowó lẹ́ ń sọ. Èmi gbé ní UK for 27 years. Ẹ̀yàn sọ̀tàn rádaràdá, àwọn olè ń bá sọ̀tàn. Mo ní Britain gangan ni wàhálà gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Oòduà lẹ́nìí, ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Àwọn wèrè tó dá gbogbo ẹ̀rù. Ìyàn àwọn ajẹ́kọ̀ọ́ ṣe ń tan kámẹ́rà ń tan san, àwọn olè ń sọ̀tàn fún. Britain that knew how Fulani destroyed the empire tó wà ní north tó ń pè láwọn Hausa. Ṣèbí gbogbo wọn lọ́jọ́ ṣe negotiation. Ẹgbà lọ́wọ́ wọn, àwa máa ṣe bí bàtà rí yín. Britain tó ń ṣèpàdé lásán pẹ̀lú gbogbo èèyàn ní Lancaster House. Èmi ò gbé ilé Lancaster House tó wọ̀ jẹ́ kí n wọlé ní. Ìta ni mo dúró sí. Rí fídíò mi nígbà tí mo lọ sí Lancaster House. Ọdún méjì lọ fi negotiate báwo la ṣe máa gba independent. Tó bá ṣèpàdé pẹ̀lú àwọn gbogbo wa tán, wá lọ ṣèpàdé pẹ̀lú Fúlàní lóru. I don't think some of you know who is Britain. 200 years ní Britain fi ní empire kan fi ń control gbogbo. Kò ń ṣe ìlú kan èrò pé Africa nìkan ló ń control ni. Ẹ lọ́wọ́ tó ṣe fáwọn India. India léde nísìn sọ fún wọn pé ẹ mọ̀ pé ìyàwó mi ẹ kò mọ̀ pé mò ń fẹ́ òun Paliki. Tó bá sọ̀rọ̀ báyìí, àyà BBC máa ń já ni. Bẹ́ẹ̀ mi bá sọ̀rọ̀ bó ṣe láti máa rí nìyẹn. Torí mo kọ̀ rọra tempo ni, torí màmá tó bí mi ni, àtàwọn ìyàwó mi.
tàbá mọ̀ pé irú movement báyìí máa tètè wáyé ni bí àtẹ̀ní bí àṣà lóye náà ní fẹ́ yà wà ní bímọ ká da gbogbo ẹ̀rú kẹ́ pè wá ní terrorist tó bá rìn kẹ́ pè wá ká wọnú gbó ká bá nǹkan jẹ́ ìtẹ́mi fẹ́ nìyẹn ká bàjẹ́ ni wọ́n pe Mandela ní terrorist ni bá ti níyàwó àti lọ́mọ ẹ̀ sọ fún wa pé ìta ti fẹ́ síta ti tó ẹ̀rí kábíyèsí mi gan sef àti Ọ̀ọ̀ni àti Aláàfin wọn náà dá mi mọ̀ so ń sọ̀rọ̀ kìíní bí Pàlìkì bá ń sọ̀rọ̀ báyìí kò sí tó kàn gbá sí fún anybody nínú wọn gbá sí fún Amẹ́ríkà gbá sí fún Britain kò tẹ̀ láìpẹ́ Britain rárá ìwọ̀n fẹ́ràn Britain kí ní pẹ̀ pẹ̀lú Britain àwọn lọ́ba ayé jẹ́ ọba ayé àwọn Indian jẹ́ tó ń ṣe kékeré wọ́n ṣe báyé wọn jẹ́ wọ́n hold on to their culture mistake táwa ṣe nìyẹn àwọn di culture wọn mú ọmọ Yorùbá máa wọ súùtù káàkiri nínú senate nígbà tó yẹ pé àkíṣe yọkan bẹ́ẹ̀ni Indian journalists always talk with pain journalists ò gbọ́dọ̀ máa ṣe mẹ̀kẹ̀mẹ̀kẹ̀ bẹ́ẹ̀ rẹ̀ pé jẹ́jẹ́rẹ́ ìmọ̀ ṣe no ní gbọ́ ní ẹ̀yẹn lọ gbọ́ bèbí yẹn tó bá ń sọ̀rọ̀ with pain ló fi ń sọ̀rọ̀ lójoojúmọ́ though English ló ń sọ but with pain with confidence and every time she talks with confidence kí ni kan pẹ̀lú Britain tó bá yé wọn jẹ́ gbogbo góòlù tó ń dé sórí tó ń náà wọn gbé crown sórí iṣẹ́ àwọn lọ́ní the same Britain tí wọ́n fẹ́ crown odindi ọba wọ́n gbé òkúta sábẹ́ kí ló ń fòkúta ṣe ẹbọ kọ́ nìyẹn ìyá ẹ̀ kú wọ́n gbé ègúnfe wọ́n wọ ṣéènì lé lọ́rùn wọ́n ṣe bí wọ́n design ẹ̀ ogun ni aṣogun ni tẹ́mi bá wá sọ ní sí pé mo ti contract babaláwo mi nísìnyí ọ̀kan ní kí ló ń wá babaláwo òmùgọ̀ wọ́n mú gbogbo ẹ̀ wọ́n turn it upside down mo kí ẹ̀ jáyàjáyà ní sọ wọ́n pé mi ò bẹ̀rù wọn èyí tí mo gbé níbẹ̀ ó ti tó tọ́ba ní ká wọlé fine tọ́ba ní ká má wọlé ká jókòó sílẹ̀ wá mí báyìí bẹ́ẹ̀ ni èèyàn gbókúta wọ́n kọ́kọ́ lọ rúbọ òkúta yẹn Scotland ló wà ó ṣe tó ń pa gbèrègbè wàá ṣe ètùtù lé lórí ni àbí òrí ni ẹ lọ sórí Google náà kẹ táìpẹ̀ pé òkúta tó jókòó sí yẹn kí ni mí nìyẹn bọ̀ léde nísìn àwa ti gbèsè àbí mo kí ẹ just crazy àtẹlẹ bínú mọ́ so àwọn staff mi gan ti ń sọ fún mi pé ọ̀gá ṣe ẹ paná kíní ká filẹ̀ lálẹ́ kí spirit mi máa tún wọlé lálẹ́ ilẹ̀ dẹ̀ ti ṣú èmi dẹ̀ máa ń mọ́nítọ̀ bílẹ̀ bá ṣú bí ẹni tó ń gbé London ni mo lè máa fi tèmi disturb ara àta torí inú studio kan la wà so ariwo gbọ́dọ̀ máa jáde tó bá yẹ pé inú confinement kan lọ́kàn jù mí sí jẹ́ pé mi nìkan ni màá máa gbáriwo báwo. If you know the meaning of Britain, you will run away from them. Àwọn Fúlàní ń gbé okay nígbà tí Buhari kú yẹn ṣẹ́wó ẹwà àwọn ó rà pẹ́ lómi ẹ lọ́wọ́ pálọ̀ ẹlòmíì ní London kò ju kékeré báyìí lọ ṣúkúrú báyìí ni o bọ̀ ẹ wo gbà tí Buhari kú ẹ wo bí tí wọ́n ti ń gbàlejò àwọn tó wá yẹn ayékáyé làwọn ń jẹ nílùú òyìnbó because wọ́n jọ ṣe pàdé ní Fúlàní mo ní ìyàwó ní Fúlàní Britain lọ́kọ wọ́n wá kórè mi àti ẹ ọkọ̀ papọ̀ àwọn bára wa jà lórí social media mo kàn rẹ́rìn ní gbogbo ọ̀sẹ̀ kan sẹ́yìn báyìí mo kàn ń gbogbo ẹ̀ báyìí máa ṣe wọ́n ní there was a time when the tailor always London trained tailor get me that man when there was a time when there was a time táwọn tailor wa wọ́n máa ń train àwọn tailor tó wà ní London tí bá sọ fún yín pé Amẹ́ríkà mo ti ra ilé ìnísìn believe it but ẹni tó rán ilé ìnísìn ilẹ̀ Oòduà mi báyìí ló wà kò kúrò nínú ibi tó wà fashion designer of the best but wọ́n ní sọ fún wa ó dìgbà tá a bá wọ Versace tá a bá wọ this tá a bá wọ that ẹ̀wọ̀n tí yàn gbẹ́ sí yàn lára láì kúrò nílé báàgì ní désàlẹ̀ lórí burúkú tuntun àwọn máa sọ̀rọ̀ bíbà yẹn kan máa ní pé kíní ẹ máa yẹ take time o ìwọ tó bá ti travel tó bá fẹ́ challenge mi anytime ẹ pè
But surely what to travel yẹn má bá mi sọ jágbajàgba because èmi ti travel nísìn mo ti ṣe gan gbogbo ẹ̀ ló ràn dáadáa yìí. At the airport, one it is called Destiny Stone. Eshegoni Oduduwa has arrived. Britain. Ìtòkọ̀ tẹ̀ ń dùn mí níbẹ̀ ni pé mo tètè mọ kíní òun ní bá fi gbàwé mi. Tó bá yẹ pé a tètè bẹ̀rẹ̀ kíní nígbà tí mo bẹ̀rẹ̀ pé mo ń ṣe ìwé pé mo fi gbàwé ní London ní UK. Orí eré lè máa dún. Ẹni ẹ máa kẹjá ìwọ tá bá ṣà ti wọlé pè mí o gbọ́ tó bá wà ní UK ò ní ìwé pè mí máa sọ tó máa sọ fún ẹ kò ní dá fún wọn tí bíbá yóò bá tí mí sinmi ó padà wálé ibi tó máa jókòó sí nìyẹn. So ẹyẹ wa mo kí màmá mi bàbá tí rí màmá mi ní sí àgbọ́dọ̀ màmá mi ní Britain believes so much in ìṣẹ̀ṣe. Prince Charles ó ní cancer ó ní kó máa fún òun ní tablet ẹ bá wọn ṣáà máa wá àwọn tó níṣẹ̀ṣe tó dá lọ́wọ́ ó ń lo gbogbo ẹ̀ bọ̀tà wá torí à ń kírun màánù òní bú ọ kankan torí à ń lọ sí ṣọ́ọ̀ṣì tó bá ní lọ àmú sítórì àǹtí tí a bá sọ̀rọ̀ tó bá jẹ́ pé ó ti kú náà wọ́n ṣe máa wọ́n lè ní lọ́dún pa ibi tó ń ṣẹlẹ̀ mẹ́yẹn kò ṣẹlẹ̀ o ṣé èdè lọ́sẹ̀ ń kí orí èèyàn kò tẹ́ ń ṣe lógún state yẹn state mi ni mo lè sọ tó bá ń sọ̀rọ̀ ritual nílẹ̀ Yorùbá lẹ́nì ẹ̀ mú Ògùn state mú nǹkan tó fi ṣe wọ́n níbẹ̀ yẹn àfikọ́ Ẹlẹ́dùmarè kó ṣàánú wa mo kí pastor mọ́ tó bá ń sọ̀rọ̀ wọ́n ní Prince Charles decided to use herbal medicine instead of chemotherapy ṣe gbọ́ herbal kí ló ń pè lábà igi àti gbogbo ẹ̀. So I don't know what more Eshegon Tokyo 778 that we can encourage ourselves. But àwọn potential àwọn ọba mọ́nísìn because àwọn ọba wa ti accept pé Koiki tẹ́ ń sọ yẹn ó yé wa. Kódà ẹ̀ ń tọ́ plan fún yín ò dáa. Ìbẹ́ gbọ́ tí kábíyèsí sọ ọ̀nà òrìṣà. Ó ní tọ́ plan fún gbogbo yín ò dáa. But àwa náà ń ṣètùtù. Pé ọwọ́ ayé ò ní irú yín. Mo sọ fún yín pé ikú bàbá yèyé tàná kò ń ṣe tèmi o. Ó ní wọ́n ní rí yín mú but ìwọ náà ẹ má ṣe wùwọ̀ pé torí pé wọ́n ní wọ́n ní rí yín mú wọ́n ní mọ̀jàmọ̀sá la fi máa kíkanjú akíkanjú tó bá mọ̀ ọjà tó mọ̀ sá abogun yẹn lọ ìwọ kọ́ ló máa ròyìn ogun ẹlòmíì ló máa wá ròyìn ẹ̀. Mo kí ẹ̀gbọ́n mi safety dominec náà wà ní super chat ẹ̀dẹ̀kú gbogbo gbà. Ikú bàbá yèyí sọ I'm privileged inú mi dùn pé mo láǹfààní àti rí Aláàfin tàná mo tún ti rí tèmi privilege ni mo ì tí rí King Charles báyìí pé kájọ gbọ́wọ́ kájọ ò lè gbọ́wọ́ definitely but pé kájọ wà ní but DJ Copy òun ti láǹfààní ẹ̀tọ́ lójọ́ ọmọ olówó èmi náà ọmọ olówó ni mí bìkan mo ti rí Aláàfin mo dẹ̀ ti rí Ọọ̀ni ọmọ olówó ni mí ìtànsọ nìyẹn ìtànsọ gbogbo nìyẹn maybe some of you don't understand. Àwọn bá wá láti máa rí wa káwa náà máa rí wọn kínú wa máa dùn torí ó lè pa jùlọ ló fẹ́ rí King Charles ní sí láyé Tinubu ò tí rí King ok rọ ó ti rí owó ẹ̀ tí fún ní state visit ní tí mo fẹ́ sọ nìyẹn wọ́n ẹ̀ tí fún President Bola Tinubu tó bá yẹ pé Yorùbá country láwa ni wọ́n bí wọn dá láyé kọ́ máa ti fún wa ní state visit nígbà tí King Charles kọ́kọ́ dórí oyè gbà tó gba oyè yẹn orí adé tí mo mean the first country tó kọ́kọ́ rí president wọn South Africa ni mo ti fi ṣe program rẹ̀ ṣé South Africa lẹ́mìí tó Nàìjíríà ni tàbá ní ká gbé sórí ìṣòwò tó ń ṣe pé corruption ò lè àwọn náà ní corruption mélòó ni wọ́n ní South Africa kí ló ní South Africa but tàbá wò lọ wò bọ̀ àrí tó ní ó ní undertone nínú ẹ mọ̀ pé apartheid tó ṣẹlẹ̀ náà kò ṣọwọ́ Britain àbẹ́mọ̀ àwọn lọ́ọ́ ti Mandela mọ́lẹ̀ Britain ni
wọ́n fún South Africa mo kí Azeez Badesere ẹ̀gbọ́n mi dáadáa fún super chat pẹ̀lẹ́ kó náwó gbogbo gbà. Wọ́n fún South Africa president ní state visit. Bí ṣe ń bá wa sọ̀rọ̀ báyìí, Prime Minister UK kò tí invite President Bola Tinubu. Why? By this time, ṣé first tenure ni wọ́n gbé Buhari wá? Ni Buhari dé ọ̀dọ̀ Prime Minister? I can't remember now, but I'm sure it's definitely the first time, not the second time. Their second tenure, lọ fẹ́ gbé Tinubu pé kó wá sí Downing. Ó sì lè lọ before the end of his tenure, but bí ṣe bá yín sọ̀rọ̀ lélẹ̀, Tinubu ò tí dé America ní White House. Ìyẹn President Bola Tinubu. President Bola Tinubu ò tí dé number 10 Downing Street. Wọ́n ti fún ní state visit ní France. Ẹ ṣe gan ni wọ́n ti confirm ẹ̀ lórí YouTube pé first time, ìyẹn first tenure Buhari nígbà tó di president ni wọ́n fún ní kó wá kí prime minister kọjọ tó kó kọjọ sọ̀rọ̀. Just reason tún ní Koiki àìbó yẹ kó mọ yẹn. Did you not see the body language of Tinubu and King Charles? Nígbà tí Tinubu rí King Charles, it's like wọ́n lobby. Ẹ̀mọ́ tó ń pè ní lobby. King Charles, Tinubu wà around now. Jẹ́ kó rí ẹ̀ kó tẹ̀ take a picture. Káwọn ará Nàìjíríà kára wọn tutù díẹ̀. What that was with David Cameron, but it's something I can go back and research. So in that so far on a nutshell, because you know, and then build energy. I like to build energy. So it's not our key program, but get the message and the fact that I don't think they're fighting anyway. But the fight tí ó wà láàrin wa òun ni pé Britain àti Fulani wọ́n bá wa jà. Igbo náà ní òun ò bá wa jà o. But Britain àti Fulani, they are the one driving the market. Aláwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n wà highly intelligent on gbọ́ program wa ní gbogbo ìgbà. Bàbá kan wà ní Belgium ni bó bá di bí 12 làwọn ṣe máa bẹ̀rẹ̀ sí gbọ́ program wá farabalẹ̀ gbọ́ wá take note. This man tẹ̀ rí yẹn and many people like that. Bàbá Waris àwọn ti sọ tipẹ́tipẹ́ láti tó ń sọ̀rọ̀ èdè lọ́tí sọ bàbá yẹn mo mọ kí ni academic kí ni wọn but he has always said that the more tabashi dúró lórí náírà kadẹ movement ìrọ́lànpa, which is true because diaspora are sending about $40 billion. Tó bá tẹ̀ jẹ́ pé ìwọ̀nba àwa tájọ́ ń ṣe movement nìkan la bá withdraw owó tiwa kúrò nínú náírà á nìkan tó máa ṣe nínú economy because àwa náà fi yáwó gbogbo tí Tinubu tún lọ yáwó nísìn àwa ni. Then àwọn kan lè máa sọ pé because I have about 9 minutes. But Koiki tá bá pín gbogbo gbèsè Nàìjíríà tá jẹ àwọn nǹkan tó so wá papọ̀ nínú Nàìjíríà báwo la ṣe máa yanjú ẹ̀ ìyẹn ló easy jù. Reason mo ṣe pé easy ni pé nígbà tí Britain kúrò nínú European Union àwọn èèyàn lè testify sí wọ́n set up committee kí nìkan tó so wá papọ̀ gbèsè wo la jẹ because Britain náà jẹ gbèsè kí làwọn nǹkan tó tájọjọ ní. Baba Idris, I did a research about the Fulani guy that wants to be competing with Dangote. I shake my head. Bí a lọ la ìbá mi sọ̀rọ̀ lórí another ẹ̀gbọ́n yẹn rí a ti ṣe yẹn lánàá. I'm not able to lose the plot of communication. Listen.
ẹ bá bínú ní tí máa jẹ náà ló ń ṣe ẹ bá bínú. All right, Sherry game tí Britain gbá pẹ̀lú wa bẹ́ẹ̀ àbútẹ̀mú kan tó hot díẹ̀ níbí báyìí kò ń ṣọtí o nígbà tí mo ti ní hot yẹn tíì ní kò ní milk, àwọn India ló máa ń mu tíì tó ní milk. Ẹ ṣe tẹ́ ìfẹ́ fún wa ní gift. Now, Dangote is a chance of who was giving Nigeria money to be doing good business and become money now. Because that's why Dangote more. There's another guy tó yàtọ̀ sí Dangote. A ti sọ̀rọ̀ bọ̀bọ̀ ẹ̀ lánàá. Ẹ̀gbọ́n wa kan náà ní London ló send sí mi pé Koiki àwọn onípò ti sọ̀rọ̀ lórí bọ̀bọ̀ yìí. Eléyìí tó máa lé ju Dangote lọ is a young chap, you know, they call him the striking gold. Just to bring the broadcast to an end, in summary, what Britain did was to put confusion in our life. Mokiba Bawadeyemi. It Britain was to put confusion in our life. And what do I mean by that? Èmi náà mọ̀ tẹ́lẹ̀. Nígbà tá a wà ní secondary school, they told us a lot of lies. Ìkan tí máa ń rántí nú ẹ̀ ò ní pé wọ́n ní Mongo Park ló found the River Niger. How many people got that same story? Just I'm not making this up. Mo fẹ́ yẹ káwọn èèyàn bá mi testify sí kan tó máa lọ. Àbí ká extend it there. Èèyàn mélòó ló ka ìtàn Mongo Park? Ìyá mi Ọlájíre Kókà, èmi ò gbà táwọn ọmọ mi lọ sí school, but kí tó bá wà wọ́n kà ní school. I finished in Abeokuta Grammar School in 1995. Ibẹ̀ mo ti kọ́kọ́ gbọ́ pé wọ́n ní Mongo, kò ṣe primary school mo ti gbọ́, ìgbà tá a wà ní secondary school ni, pé Mongo Park òun ló found the River Niger. What a reverse anything. And this is why we are saying that Nigeria can be reversed back as well. But what they say, because agenda wọn ti tàn lórí Nigeria. Àwa la kàn ṣe ṣe pa fẹ́ lọ. Agenda Britain kò ti tàn lórí Nigeria. Britain told us lies. Àwọn wo ló wá lò? Wọ́n lo Fúlàní láti destroy education here. Kò ń ṣe Ọbásanjọ́ tá a máa ń sọ pé ló yọ history. No, wọ́n ti tarnish history yẹn ti pẹ́. A kàn ń sọ pé Ọbásanjọ́ ni. After ti gbogbo ọ̀rọ̀, even before the Western region, àwọn bàbá wo lọ́wọ́ ni wọ́n ti tọwọ́ bọ gbogbo kìíní yẹn. Could they see this kind of, you know, engagement? It is. But then in London, we should realize pé gbogbo time táwọn òyìnbó máa ń wá yẹn, ẹ mọ̀ pé àkì ń gbọ́ nǹkan tó bá sọ, wọ́n kàn máa gbé máìkì sí, wọ́n máa ṣe voice over lé lórí. Because of yẹ kẹ́ mọ̀ tó ń sọ gangan, wọ́n ti blocking táwọn sọ yẹn. So for many years, for many decades, ìyàwó Ọlájíre sọ pé 1975-76 làwọn ti ka kíní yẹn pé Mongo Park ló found the River Niger. How can somebody that came from Scotland, river tó ti ń bẹ tó ń sọ̀rọ̀ àná tó ń sọ̀rọ̀ ẹni? But we have been told many lies, and that is why we still have people that believe that lies. So gbogbo ìtàn oríṣiríṣi tẹ́ ń gbọ́ in the last 1 week, ẹ lè mú fact kankan nínú àwọn ìtàn yẹn, because lies ti wà nínú ẹ̀, irọ́ oríṣiríṣi wọ́n ti kúkẹ̀ sínú ẹ̀. But Britain mọ̀ pé ìjọ kan máa dé báyìí, ìyẹn wọ́n ṣe sọ pé wọ́n dá confusion sílẹ̀, wọ́n mọ̀ pé ìjọ kan wà, definitely now wọ́n náà máa fọ̀ sí ẹ̀ pé kò lè lọ báyìí forever. Gbogbo ìjà Biafra Britain ló mọ̀ nípa ẹ̀, kò ń ṣe Biafra nìkan, àtogun World War I gbogbo tó ń lọ Britain yìí pẹ̀lú àwọn other European countries. What can we do now? What is the solution, Koiki? The solution is for us, when Christopher Columbus discovered America, Irọ́ gbá àwọn wèrè.
discover something that has been there in century, actually gonna just reason. Because mo fẹ́ kí gbogbo wa tètè lọ sùn, àwọn tó ń lọ bí iṣẹ́ wà lọ́la, báwa náà tẹ̀ lọ bí iṣẹ́, and it's almost 11 o'clock. I want us to remember something, that whatever is happening right now in the southwest, pẹ̀lú gbogbo tó lọ láti bí ọ̀sẹ̀ kan, ká máa rántí pé 60 million people are living in a serious danger. Baba Moses Mongo Park discovered River Niger while exploring the area in his boat capsized at Kanji area while returning back to England with many thousands of human slaves he got. We have about just a minute. Ṣé rántí pé mo ṣe program kan ní few years back tí mo sọ bí ọba tàná kan queen tó wà níbẹ̀ kò ń ṣe Queen Elizabeth o, màmá ẹ̀, tí wọ́n sọ pé nígbà tó dé wọ́n ní àwọn káwọn èèyàn dé lẹ́rú tó tó wá fún wọn ní ìbọn, fún wọn ní gbogbo nǹkan tó lọ kó díẹ̀ sí wa. What we need to continue to tell the politicians in the southwest, àti enlighten àwọn èèyàn wa gan, ṣẹ́rí gbogbo àwọn èèyàn kàn dúró, ó dàbí wọ́n ní ajá tó kọ̀rọ̀ra dúró báyìí, òun làwọn èèyàn. Gbogbo ìtaṣe rárá ń bára wa ṣe torí pé àwọn yẹn táwọn sọ pé kọ́ dúró yẹn tó bá dé stage kan ó lè má pẹ́ mọ́. Mo ti sorry many times, àti gbowó àti bàbá kí tó àtẹ̀mí o, bẹ́ẹ̀ bá tẹ̀lé kọ́ dákẹ́ wọ̀n ní dáwà lóhùn, because people are now fed up. It seems that the politicians do not want to get the message. Nobody wants violence. Nobody wants crisis. That is why we will continue to educate our people and prepare their mind for the worst case scenarios. And whatever the worst case scenarios, we will not run away. Myself and many of us. I will leave it like that. Ọ̀la ni 1st of September, ọjọ́ Ajé, wàrà jẹjẹrẹ. Be vigilant in Nigeria. Ìyẹn wọ toilet, wọ́n tilẹ̀kùn mọ́, be vigilant. Òun rìn lójú títì, orí pé títì yẹn dá lọ gbáwo, tẹ̀ slow down kí mọ́tò bí méjì kan tẹ̀lé lẹ́yìn. Àwọn ibì kan wà tó dá páwópáwó, ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Àti lọ náà nìyẹn, àní padà wá mọ́. Brother mi ní gbogbo Turkey, màá wá yọjú sí ẹ tí bá ti dé lọ́nà padà. And on that note, thank you so much. God bless us. God bless all our kings. God bless all our mothers. God bless every single one of us. Fulani ò ní ever, Fulani ò ní ever gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ tó bá wá ní àní padà wá, òun wò mí, òní kò ní padà wá, lọ́lọ́pàá, ìwọ náà ò ní padà rí àwa. Ẹ tó bá náà máa dènà dè wá, tá bá ń lọ tá ń bọ̀, ìwọ ni ilẹ̀ máa mú bàbẹ́. Èmi ò jáfárá mi, kí máa jẹ́ mi ti wà lálẹ́ yìí, máa jẹ́ mi tó sùn. But millions of our people do not have the same opportunity, and that's the reason why we're crying out on a daily basis. Thank you so much, every one of you. We can't do more than this, but at least it's better than nothing. Odò agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Bí bá jẹ́ mi náà lọ dalẹ̀ bẹ̀, sí nǹkan tá à ń ṣe ní ká máa lọ. Nígbà tábà dẹ̀ ti dalẹ̀, àjọmọ̀ àdílẹ̀ lérí mi. Má dalẹ̀, okay? Torí òun ní bá wa dílẹ̀ lérí. Ó bẹ́tà kó má get involved rárá. Tó bá wà involved in this movement, ó wá ń wá àṣírí, òun wá nǹkankan tó fẹ́ fi ṣe kinní kan, ó ti dalẹ̀ nìyẹn. Ilẹ̀ dẹ̀ máa yọ ẹ́. Mo kí bàbá mi Olóyègbò, mo kí bàbá Akíntóyè, mo kí Ẹ̀mọ̀lá. I spoke to him today. I spoke to Commissioner Kubodoko as well. All the teams across the board, they are all doing very well. Continue to pray for our leaders to have the strength to finish what we all started together. Good night. Tokyo 778. Good night, every one of you. Mr. Taiwo and the rest of you on the Instagram. Femi Bright and the rest of you. Ogbara Eshegoni, Mr. Tunde. God bless us. God bless you. Bye for now. Good night,